Thank you so much for joining us. I welcome you to another beautiful episode of Talk to Be. It's Talk to Be, baby. Gay, gay. I would like to say a very big thank you to everyone who has commiserated with me on the demise of my mom, to everyone sympathizing, sending love messages, sent gifts, prayers, encouragements. I'm saying a very big thank you to you all. It was indeed a very tough time, or still a very tough time, but I know with God's strength, I can do all things. I know. And with your love, your support, the kind of love that I get from you, it's enough to keep me going. So thank you, everyone. I'm sincerely grateful for the love. Thank you, thank you, thank you. May God bless you all. May we all live long to enjoy the fruit of our labor, see our children, our grandchildren, our great-grandchildren in peace and in good health. May we never die untimely. I pray that God will continue to bless you and all yours. My name is Dr. Abiola Adebayo Akinrede. On this episode, I have a brother, a senior colleague. His story is is amazing. Yes, sometimes it could be unbelievable, but here he is today. I'm so happy to have him in the studio with me today. Please note that all views and opinions expressed on this show are solely that of my guest, not of me, neither is it of Talk to Be. I'll go for a short break. When I'm back, you will meet my guest. Don't go away. Talk to Be. Share your experience. Thank you for staying tuned. In case you're just joining us, you're watching Talk to Be. And like I told you earlier, that I have my big brother, my senior colleague, my director, somebody that I respect and admire so much. It took me so long to be able to get him. He's a very busy man. But then because I love his story has taught me so much. And I thought it's going to bless you also. I have to get him. And then he's not somebody who likes to grant interviews like that. And he said, Abiola, ṣé mo pé torí pé ó jẹ́ ìwọ, mo ní torí pé ó jẹ́ èmi yẹn náà lẹ ṣe máa wá. So join me as I welcome my big brother, Mr. Muhideen Oladapo Lala. Hey! Wow, ẹ̀gbọ́n mi, thank you so much. You're welcome. Thanks for the honor. You're always welcome. It means so much to me. I know what it took you to be here today, and I'm not taking it for granted. Ẹ ṣé, aṣọ yín yóò ní yà láíláí. Agbára Ọlọ́run, ẹ máa pẹ́ fún wa. Thank you, sir. Yeah. All right, so let me go to my business. It's going to be an amazing time because I really like us to learn from his story. You inspire me a lot. You inspire me a lot. Maybe because of the little that I know, with the way that you have grown, you have developed yourself. You're not stopping even at your age. If you don't know something, you want to learn even from àwọn èèyàn tó kéré sí. That's humility, and it takes a lot. I think everyone needs to learn from you. So let's go to your story. Introduce yourself to us properly and tell us how your growing up was. Okay. Good afternoon, good evening, and good morning everywhere, all over the world. And my name still remains Muhideen Oladapo, aka Lala Usha Omo Iya Onila. So your mother might be selling clothes, might be selling, or your father might be selling cars or auto dealer, anyhow. But my mother, she was an okra seller when she was alive, and I appreciate that. So I always say that wherever I go and anytime I feel, and anyway, I miss her so much. She died last year, May 11. But it was a sad day for me. But at the same time, may I so continue to rest in peace. Amen.
nítorí pé mọ́mì yín dẹ̀ ti lọ báyìí tí tèmi náà gbọ́dọ̀ lọ. kò rí bẹ́ẹ̀ but ọlọ́run náà ní tọ́lọ́jọ́ bá ti dé, so we have no choice than to just give thanks to Allah, because tó bá ní à ń gbé wọn gbìgbàdìgbà kiri tàbí pé anything, so we won't like that. So ọlọ́run máa sọ pé wọ́n fi kú wọ́n fi bo àwa ẹ̀dá láṣìírí, so we thank God. àdúpẹ́ ẹlẹ́yìn ò ṣíwájú oníwájú ò kẹ́yìn. Ọlọ́run ṣeun, Ọlọ́run á túbọ̀ máa tọ́jú gbogbo àwọn arúgbó wa, àwa náà á dẹ̀ jẹ́ ká pẹ́ fún àwọn títí wa náà, agbára Ọlọ́run. Ó yá, so báwo ni growing up yín? Ibo lẹ dàgbà sí? What was the experience like? Bí gbogbo wa ṣe mọ̀, I'm from Osun State, Òṣogbo, precisely, and agboolé tán bí mi sí ilé Akíntẹ́yìndé ní ìsàlẹ̀ Ọ̀ṣun, and I grew up in Òṣogbo. Mo lọ sí primary school mi. I started from AUD primary school ìsàlẹ̀ Ọ̀ṣun, Òṣogbo. Okay. And after then, because the story is too long, but I just anyhow the matter they just I knew that because but let me start from AUD primary school is Osogbo. Ibẹ̀ ni mo ti ka ilé-ìwé àkọ́kọ́ bẹ̀rẹ̀ mi, and again ìgbà tí ma dé primary 6 we have to write common entrance exam, so to promote to secondary school. So but then my parents, they were not buoyant to send us to school, and not only me, all of us. So and my father now said that okay, anybody to buy a car primary 6, you just have to go and learn work. So that's one sound like something to me, because that's because I want already in school tí mo bá ṣe, so mo burú wọ́n máa wá fẹjọ́ mi sùn ni, ọmọdé ní teacher kan tó jẹ́ pé ẹgbẹ́ ilé wa ni, so tó bá ti bẹ̀rẹ̀ ó tó dẹ̀ ń kọ́ wa ní school, so wọ́n máa mọ̀ pé ilé ọmọdé, so máa really fẹ́ dúró lé mi lọ́rùn, and èmi gan burú. So but no matter how the case, àwọn ọ̀rẹ́ mi ta jọ rìn wọ́n brilliant. So anywhere a lè fa kíní, a lè ṣe everything, but at the time of exam a máa jókòó tì ní. So ìyẹn lásán ó ti mọ́ mi lára, so ẹ wá wò pé tàtijọ́ kóra jọ débẹ̀, so at the time tá fẹ́ lọ sí secondary school, so my parents, they now said that maybe they were not buoyant to send me to school, and I now said that okay, I have to go to school. So they said okay, if you want to go to school, is there maybe you have any other means by yourself or anything? So time here mo okay, adema lọ sóko every weekend, so a máa lọ sóko dáàdù wa láti lọ máa ṣiṣẹ́ every Saturday. So then mo máa lọ máa rúgi láti ta, a máa hun kùkú, àpẹẹrẹ kùkú tó máa ń ká díẹ̀ sí, so mo mọ̀ yẹn náà hun, so a máa hun kùkú tó máa ń ká díẹ̀ sí láti bẹ̀rẹ̀, after then a máa rúgi, a máa wá ta. So tí mo ṣàfihàn common entrance kìíní form, so and mo jókòó mo write exam yẹn, and wọ́n mú mi ní St. Charles Grammar School. Àtàwọn mú mi ní St. Charles Grammar School, so nílé nobody to fẹ́ support, because wọ́n ti sọ fún yẹn ẹ lọ wá nǹkan ṣe tẹ́ bá ti, because ìyàwó mẹ́rin ni dáàdì mi ní, and but the only thing is that tí mo bá ń bọ̀ wá ní ọjọ́ mi sí ilé ayé, tó bá yẹ pé possible kọ́ ló ń dá mi sínú family yẹn again, because you can't even say maybe you want to identify this mother to this one, to this son or this daughter, nobody. So wọ́n manage polygamy dáadáa. Ní àwọn tó bá jẹ́ ará ìlú wa tó jẹ́ pé Òṣogbo ìsàlẹ̀ Ọ̀ṣun tó mọ Oladapo family, ilé wa kedere, àwọn màmá mi okra seller ní gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin. All the wives. Ilá ni gbogbo wọn ta. Kí ló dé, ṣé lánìkan lẹ ń gbìn ni? Wọ́n ta lá, wọ́n tata. So kò dẹ́n sáwọn onílà ẹ̀wẹ̀rẹ̀ la 10 naira, ẹ̀wẹ̀rẹ̀ la kí ni orúkọ, then wọ́n máa lè ra oko pa. Àtàtà ò wọ́n á rà, ilá tó bá gbé wọ́n á rà, so wọ́n máa fún àwọn liberal owó. So tí ó bá ti tó time tó yẹ kán kí wọ́n kó èrè oko yẹn kán sẹ́fẹ̀ tí ó ti sẹ́fẹ̀, so wọ́n máa lọ, so wọ́n máa gbé àtàwásẹ́kù my 12 ní ibi tó jẹ́. So then but dáàdì mi láti wọ́n really manage situation, so lè délé wa kó mọ ẹni yìí,
so shop kan náà ni gbogbo wọn já ọjà wọn sí tí wọ́n bá dẹ̀ débi tí wọ́n ti lọ wọn ọjà mẹ́ni ọjà oko èmi ládàá ní o èmi ní ẹdẹ ní èmi ní kíní kan ní Ìlọrin ní o so ẹgbẹ́ ara wọn náà ni ìsọ wọn wà. wọ́n tún máa jọ ti tajà kò ti sí wọn ò dẹ̀ ń jà. so ìjọ tí ó lè jẹ́ èèyàn kan ni ó lọ sóko àbí èèyàn méjì tó máa rọjà àwọn yòókù so ẹlòmíì lè lọ sí ó lè jẹ́ pé ọ̀tọ̀ níbi táwọn lọ wọ́n lọ síbi ata àwọn lọ síbi kíni orúkọ ẹ̀ so ibi tí mo ti ń fa ọ̀rọ̀ yẹn yọ ni pé kò ṣe pé mi nìkan so wá àpọ̀. so kò wá sẹ́ni tó ń lọ. so àwọn tó lọ tó ti já àwọn ẹ̀gbọ́n wa tó ti lọ tán ti escape ìyẹn ti wà so but bí àwọn náà tó wà ní NC dẹ́yìn tó ti lọ fẹ́ NC tó ti sọ pé kíní kan so tó jẹ́ pé àwọn ẹ̀gbọ́n wa tó ti lọ because my father was a very popular one then because wọ́n máa ń pè bàbá onímọ́tò farmer ni wọ́n dẹ̀ tún wọ́n jẹ́ bí onímọ́tò tẹ́lẹ̀ tó yẹ pé wọ́n máa bọ̀ bàtà wà tó máa di pa máa fi dàgbà so wọ́n ti fowó mọ́tò sílẹ̀ farmer ni but ó kọ́ ẹ̀ tán bá tí àwọn yòókù bá jẹ oko wọn tán oúnjẹ oko tiwọn wọ́n àwa sì lo oúnjẹ wọ́n sì tún máa gbà lọ́wọ́ wa tọdún mi fà wà á lè jẹ tán. Wow. So and even though they were not buoyant to send us to school, we've been taught a lot of things, how to live life, how to manage life, how to even could adapt to anything in life. And he always tell you that so your destiny is in your hands. That my father will just tell you that just look at your hands, that look at it, you will see some things that they draw there. So there are many ways there. This way can go to this way go to this way. Just check it. But you follow. There's some particular way that you can follow that can make your life straight. That you will know where this is where I have to be. This is where I'm supposed to be. But if you now follow another road, so that road still leads to another place. So that place might be rough. That might not be where it's supposed to be. So he always say that so when you look at it like this, you will not follow one, they won't keep follow. But when you are following it, if it is rough road, you will see it that this one is a rough road. So you quickly switch to another one. But if you know that you know it be rough, you know, so you face it. That is how you see life. Because in your team on you laughing just I'm trying. So my father always used that this thing. He Latin colors he describe life. So that makes me like I always have a deep thought about life. So even though until then me team more, by educated so me more philosopher. So but now I can say Mari Baba me as a philosopher. Because the way he talks, too much so explain confusion. So now mo say relate more now because no what late in 1996. That was a long time ago. So kò sí tó rán wa ní ìwé. So mo sá kin pé mo fẹ́ lọ, but mo wá lọ sí St. Charles Grammar School yẹn. Ẹ padà lọ. Mo lọ sí St. Charles Grammar School yẹn, but ìgbà yẹn àwọn tí mo tẹ̀lé ní St. Charles Grammar School kò sí pé owó tí màá fi ràwé kò sí anything. So I just have to be following all those àwọn báwọn máa ṣe pé wọn ní school wọn máa ń láwọn tó jẹ́ pé mi ò lè pè wọn tọ́ọ̀gì ní ìmọ̀ nǹkan tó fẹ́ pè wọ́n because somebody sọ pé secondary school wọ́n ẹ̀sẹ̀ ní kìíní sìn ètò sọ pé bóyá Curtis wà pé kìíní kan kò sí Curtis làwọn jẹ́ ń gbà yẹn bí kan jà kí school to school kan ní St. Charles àti Fẹ́olúwa kan lọ fa òkà ìwéré St. Charles lọ bá Muslim grammar school kan lọ fa so kan sọ pé everything so báwọn ṣe wà nìyẹn so bí ìgò ọ̀bẹ kéékèèké àwọn kan kà wá la máa gbápò ìgò lọ́wọ́ tí máa sọ mo ṣe yẹ for almost bí over 1 year. Lẹ́mọ̀ máa tẹ̀lé wọn lọ. Mo tẹ̀lé wọn so mi ò ní kíláàsì tí mo kúkú lọ kò sí ìwé tí mo fẹ́. Bó ṣe bí wọ́n admit yín. Ìgbà kò ṣé mo ní ìwé ni mi ní uniform gan. Ṣòkòtò brown náà máa wà kò sí kan ṣòkòtò brown ni wọ́n máa ń wọ̀ pé kíni kan mo dẹ̀ manage láti wá ṣòkòtò brown kan láti lọ wà ní kíni láti máa wọ̀ so ẹni aṣọ tó bá wù mí ni mo lè wọ àǹkárá lé mo lè wọ anything. Ẹ lè wọ Kampala lé. So mi ṣe bí mi àzá dey go school ni. So ìgbà tí mo wá ṣe yẹn like ọdún tí mo wá rí pé mo ń waste time mà lélẹ̀ mi kúkú kàn kankan so I now have to accept my destiny then which I think I thought that was my destiny that let me just at that time pé okay no problem mo lọ submit ara wọn fún wọn but there's one thing I just want to read if that book anything so they now say okay
mo ti dé nígbà mi, so I'm ready now. So my senior mo wá bí mi lé dáàdi mi wá bí mi lé pé iṣẹ́ kí ló fẹ́ ṣe. Mo sọ fún dáàdi wa mo ní iṣẹ́ tèmi senior brother wa dúró lé mi lórí tí wọ́n bínú gan pé ìran mi mo sí school tó jẹ́ first born mọ́mì mi bọ̀dá mi iṣẹ́ àkà ọmọdé is late now. So ìran ni ó ń ṣe ọmọ iṣẹ́ kíni kan and mi wà inú àwọn ọmọ mọ́mì wa àwọn méjèèjì la burú jù but òun mọ̀ pé mo stubborn and he is a very stubborn person. Kò sí tó bọ̀dá mi bá ń nàyàn tó bá tẹ́ bá lọ mú tó bá nàyàn tẹ́ bá lọ mú ó lè nàyàn bíi 6 méje o tẹ́ bá lọ mú ó máa sọ pé ti fìyà jẹun ẹ̀yin tẹ́ mú yẹn. So but he does not want me to become like him. So wọ́n wá máa fọwọ́ líle mú mi. So gbà tí mo rìn káàkiri gbogbo school yẹn so kò wà okay pẹ̀lú ẹ̀ tí mi ṣe nǹkan kan. So gbà tí mo wá lọ sẹ̀rọ̀ ọ̀sà threatening mi àwọn náà ni wọ́n máa bá mi fà wèrè. So I just have to say okay ọ̀ya èmi nílé ọ̀ya mo fẹ́ ti bẹ̀rẹ̀ sí ní mo fẹ́ kọ́ sẹ́yìn báyìí wọ́n bá ní okay kí ni ìkẹ́ tí mo fẹ́ gan wọ́n á mo ní mo ti ṣe tán wọ́n á ní kí ni mo ṣe I told them I said okay say be it school you don't have money to send me to no problem now wọ́n bá ní what did you want to say mo fẹ́ kéwú mo fẹ́ okay kéwú ni màsá máa ka ni I said I want something that I will be reading. Maybe not something that put me on mechanic this thing I want to read kíkà báyìí ṣé mi sọ pé mo fẹ́ lọ sílé kí ó báyìí mo tẹ cause problem. Why? Bọ̀dá mi ṣe bẹ́ẹ̀ àwọn bọ̀dá mi if bọ̀dá mi sì mí yù bọ̀dá mi wá sí yù gbogbo wọn bá sọ pé àti bọ̀dá mi sọ pé bọ̀dá mi wá sọ pé mi ì rà sọ fún pọ̀ lẹ́ni ọ̀lẹ ni pé ó kàn fẹ́ jókòó kó máa rówó pé kò sí pé ọ̀lẹ ni kò fẹ́ ṣe kankan pípé wáyé tó máa mú pé o fẹ́ lọ sílé kéwú nígbà táwọn yòókù ń kọ́ṣẹ́ tí wọ́n ló fẹ́ lọ kéwú máa ní ìyẹn àti bí kí n eléyẹ̀ lówó wè ilé kéwú tẹ̀ ní kò ní mo mọ a ní àwọn afáà ní ẹ̀kan fi mí síbẹ̀ kí n kàn máa ka kéwú bàbá ní no okay àwọn ti gbọ́ the next thing wọ́n bá sọ pé kì í tó bá ti di bí next week o àwọn á mú mi lọ sí ọ̀dọ̀ àwọn afáà tí màá ṣe ka kéwú nígbà tó dé máa di ìgbà tọ́jọ́ yẹn pé they now said that okay I should pack my bag and this about one bag ṣebí aláfààlẹ àwa ni abẹ́rẹ́ aláfààlẹ bá tẹ abẹ́ mú le jù ẹ máa mú mi lọ sórí ọdẹ àwọn afá kan wà bẹ́ẹ̀ tó wà lórí ọdẹ adẹ láfà wà nílẹ̀ abẹ́rẹ́ ṣiṣẹ́ mú mi lọ wọ́n wá sọ pé èwo ní aṣọ ilé abẹ́rẹ́ ṣiṣẹ́ bá kàn rìn ní àwùjọ sùn. máa rìn lọ ní èwo láì káṣọ fún. wọ́n bá ní kí n má sọ wá sọ pé ń bò láwọn ní Ìlọrin ya kí ni mo fẹ́ lọ sí ẹ̀sọ́ wọn bá ní àwọn afá òní láwọn ní ẹ̀pá àwọn máa mú mi lọ síbẹ̀ and I always èmi máa ń tẹ̀lé àwọn ọmọ mi wá lọ sójú oko láti lè ní mo ti mọ̀ náà jẹ́ kí n mọ̀ pa business. So I do follow them to the market anywhere ọjà Adani o Ifon ni o whether even sometimes máa follow wọn láti lọ bá wọn jẹ́ pé mi nìkan máa lead the bus tí máa lọ tẹ̀lé àwọn tó máa gbé láwálé. Now wọ́n á ní mo ti wá rà wọn tá a bá lọ sọ́jà Ìlọrin tá a lọ talá alẹ́ máa lọ ra lánìdọ̀fìn tí mo máa rà wọn tí wọ́n máa ọmọ tó ń kọ́ kéwù yẹn tí wọ́n máa wé láwàní wọ́n máa bọ́ lọ́wọ́ tí wọ́n máa tọrọ oúnjẹ nínú ọjà tí wọ́n máa mọ́ lọ́wọ́ tí wọ́n máa tọrọ oúnjẹ nínú ọjà mo máa sọ fún wọn pé ṣé ibi bẹ́ẹ̀ ẹyẹ lẹ́ mú mi lọ ni wọ́n bá ní ibi táwọn ọmọ sẹ́bí mi ò fẹ́ kéwù mo bá bú sẹ́kún pé no pé mi lọ o wọ́n bá sọ pé sọ fún pé ó lè níṣẹ́ àwọn bọ̀dá mi tó sọ pé ní ó lè ló máa àdílé yìí ò ní iṣẹ́ ṣe ó lè ní. So mo sá dáàdi mi wá sọ pé dáàdi mi kẹ̀dẹ̀rẹ̀ is a man that even though he didn't have that money to send you to school I would just say okay lọ kọ́ṣẹ́ go and learn work but nobody will choose for you you have to choose for yourself. So wọ́n bá ní kí n lọ wá kíni kí àwọn bọ̀dá mi ní yàrá mọ́mì tèmi so àwọn bọ̀dá mi tó jẹ́ kíní nìyẹn bá fún gun mọ́mì kíni kankan you have to dáàdi bàbá sọ olóòlọ́rin wọn bá ẹ̀ pò ok lọ máa rò bóyá máa mú lọ sí ọ̀dọ̀ àwọn afá kan bí àwọn bọ̀dá mi ṣe yarí pé iṣẹ́ ló máa kọ́sẹ̀ ìgbà tí wọ́n á rí pé wàhálà ẹ̀ pọ̀ jù so I have to just admit ok mo fẹ́ kọ́sẹ̀ ńgbà yẹn wọ́n á ní iṣẹ́ wo ni mo fẹ́ kọ́ mo fẹ́ kọ́sẹ̀ àwọn tó máa ń bọ̀dá mi bá sọ pé bọ̀dá mi tó jẹ́ first born àwọn tí wọ́n ń gbélé Haúsá so wọ́n wálé that time wọ́n torí ọ̀rọ̀ tí ó kàn wọ́n ní kíni wọ́n wálé so kíni wọ́n wálé fún wọn bá sọ pé iṣẹ́ fọkanáísà ni màá kọ́ mo ní
vulcanizer omi mi tẹ́ ń títí mi tẹ́ tí sọ pé èrò fẹ́ kọ ẹ wá ní máa fọ́ ṣe vulcanizer so wọ́n bá sọ fún dáàdì wa ti lọ sọ fún dáàdì wa wọ́n ní ṣe vulcanizer tán Kano ẹnì àwọn ní ṣe vulcanizer kó tà ní Kano wọ́n bá lọ sọ fún dáàdì wa pé vulcanizer mo fẹ́ kọ́ mọ̀ fún mi ní access láti lọ sọ́dọ̀ wọ́n ti sọ tó bá lọ bá dáàdì tó bá lọ bá mi tó bá lọ so mi lọ bá mi lọ sọ́dọ̀ wọn so ọjọ́ tán fẹ́ mú mi lọ síbi iṣẹ́ wọ́n tẹ̀ mú mi lọ síbi iṣẹ́ ṣebí junction èso ewé ni vulcanizer yẹn wà wọ́n bá dẹ̀ mú mi débẹ̀ àwọn tó jọ mọ̀ṣọ́gbó máa mọ bí tí mo kú junction ti wé àjẹwà wọ́n bá sọ fún mi pé tá a bá ti kọjá ilé akóre náà ká tó because àwọn tó wà lóṣogbo ń gbà wọ́n máa mọ̀ ká tó já sí títì ìjọsìn ewé báyìí lápọ̀ tó báyìí máa yẹn wà tá a bá ń bọ̀ látọ̀nà létí wa wọ́n bá mú mi débẹ̀ báwo ìgbà tí àárọ̀ kùtù ni so táwọn ọmọ máa ń kó nǹkan síta sí gbàsá máa yẹn mi tí mi tí kọsẹ́ mo ti ń wo pé máa ní máa yìí lára so èmi tí mi tí kọsẹ́ tó ti sọ pé kí n lọ gbá pòtìrì iṣẹ́ o ti lọ gbá pòtìrì ọmọ sẹ́yìn tí òní náà mú mi dé o dáàdì mi sì wà ń bẹ́ o òun náà sáré máa gbá pòtìrì iṣẹ́ mo ti ń gbá pòtìrì iṣẹ́ mo gbé sílẹ̀ lẹ̀ so dáàdì mi wá fẹ́ lọ ó máa last kìíní yẹn ó máa drop ẹ̀ that man he was a very as in he was a street person o but kò ní force ọmọ kan. That's why I can never force any of my children to do anything. I will ask them, do you like this? If you don't like it, so even though if it is what you chose is a bad thing about it, I will just rather to advise you that no, this is not this. If you do this, it can lead to this. Or it can. I will not say no. It's mine. So that you can't be me anyway. Muhideen Minister. Okay, mo fẹ́ bí ẹlẹ́rìí lẹ́kẹsẹ̀ ibiṣẹ́ fọ̀gánáísà ni wọ́n pè sí fọ̀gá ni ó wáyé o ibiṣẹ́ fọ̀gá ni o ṣé ibi so tẹ́ ẹ lọ́rùn àbí ò tẹ́ ẹ lọ́rùn mo sọ pé bàbá yìí ọlọ́run ní sófò ẹ ni bó ṣe sọ̀rọ̀ yẹn sí lọ́wọ́ pé so tẹ́ ẹ lọ́rùn mo ní bá mi kò tẹ́ mi lọ́rùn ọ̀gá mi tó ti wò pé òun rọ́mọ ṣẹ́ inú ẹ̀ tó ti ó ṣe tí wàá ti gbàgbọ́ ti ṣe mo ní kò tẹ́ wọ́n kí ló wá dá mi láàmú mo ní torí pé àwọn bọ̀dá mi àwọn ni wọ́n sọ pé iṣẹ́ vulcanizer kọ́ ló wù mí ipe àwọn ni mi gbọ́dọ̀ wá sọ́dọ̀ yín ipe iṣẹ́ ìfẹ́ vulcanizer yẹn ni kí n ṣe torí fọ̀gá la máa ń pè é fi English vulcanizer lẹ̀ fọ̀gá ni máa ní fọ̀gá mi ò ṣe kí ni fọ̀gá dáàdi mi bá ní ó yá Iléyá wọ́n sọ fún yẹn kò ní bẹ́ẹ̀ po àmọ́ o ká tó délé ọ̀rọ̀ tí wọ́n máa sọ ni pé máa ronú torí ó lè jókòó sílé nǹkan tó fẹ́ ṣe fúnra rẹ̀ kò dé wá sọ fún mi ṣùgbọ́n tí mo rò tí mo wá pé kí àwọn àtàkà tó dé bá ṣe lọ lójú ọ̀nà yẹn mo ti sọ fún dáàdì mi mo sọ pé iṣẹ́ mẹkáníìkì àwọn ọ̀kadà ni mo fẹ́ ṣe o sọ àwọn tó ń gun ọ̀kadà yẹn so mo máa ń láìkì nǹkan líle kí ló fi yàtọ̀ sí bọ̀ mo sábà yẹ pé mi ṣe mọ́tò mi chúùsì kan mo sábà pé iṣẹ́ mẹkáníìkì àwọn tó ń gun ìníyẹn kan wà sórí mi náà ni pé mi ní kankan tí mo fẹ́ ṣe mo kàn sáà rẹ pé ok iṣẹ́ ọ̀kadà so kí n lè àtàkì àwọn bọ̀dá mi tó ń àtàkì mi nílé so mo sáà sọ fún dáàdi wa so nígbà tí mo délé wọ́n sọ pé mi ṣe vulcanizer bọ̀dá mi bínú gan because ó ti pàwọn máa mú mi lọ Kánò máa lọ máa ṣe vulcanizer bọ̀dá mi bínú gan ṣe pé kíní kan lọ bá dáàdi wa pé kíní kan ọmọ yẹn ò ṣe kíní kan dáàdi wa pé dáàdi sọ pé ẹ fi ọmọ yẹn sílẹ̀ dáàdi wa bá dé máa ń sọ èkó ẹ fi ọmọ yẹn sílẹ̀ ó ní òun ò kọ́ iṣẹ́ vulcanizer ẹ fi sílẹ̀ ó ti bẹ̀rẹ̀ pé dáàdi ẹ ó ti sọ iṣẹ́ tó lò fẹ́ ṣe fún mi ẹni iṣẹ́ wo ló lò fẹ́ ṣe sọ ọ́ rẹ pé ó lò fẹ́ kọ́ iṣẹ́ àwọn tó ń ṣe mẹkáníìkì takùkù. kí lè fà ní méje. mo sá lọ sí yéké ara ògùn fẹ́ ṣe lọ fi bí iṣẹ́ bí dáàdi mo sá lọ àdéhùn òde mo lọ kọ́ṣẹ́ mẹkáníìkì machine ìgbà yẹn kò tí ì sá ògbó ilé machine àwọn Suzuki àwọn Yamaha àwọn nǹkan tó wà gbà yẹn so mo sá lọ kọ́ mo kọ́ for the good 4 years. So but one thing tí Ọlọ́run fi jẹ́ kí mi ni pé ìdílé onílù ní ilé màmá mi ibẹ̀ náà ti ń lùlù so èmi every weekend mo máa ń lọ èmi nìkan nínú ọmọ mọ́mì mi ni mo ń lùlù ìyẹn náà ara problem tí mo ní pẹ̀lú bọ̀dá mi ni especially bọ̀dá mi first born wa bọ̀dá mi Asake akọ́lọ́n fọ̀run kẹ́ wọn inú máa ń bí wọn pé mò ń lọ sí ìdílé alágbe pé mò ń ṣàgbé pé dáàdì wọ̀ kì í ṣàgbé pé ìdílé àwọn mọ́mì wa ni wọ́n ti ń lùlù
Okay. So ara àwọn nǹkan tí ó fẹ́ mú mi kúrò ní Ibẹ̀ ní yẹn, pátápátá environment environment Òṣogbo yẹn yẹn. so wọn á rò pé táwọn bá mu dán náà fi ní kí n fọ organizer ní bá Ti yé àwọn amú mi. mi lọ Kánò so èmi nìkan mo máa ń lùlù ní ìdílé àwọn láti ilé wa so but àyànwálé àwọn bàbá náà fún mi láyànwálé fúnra wọn so but màámi tó bá jẹ́ ọkùnrin tí wọ́n máa lù nìyẹn gbogbo àwọn ẹ̀gbọ́n wọn àtẹ̀wé tán lù nìyẹn gbogbo ìlú sẹ́ẹ̀lù tán ṣe nílé wọn nìyẹn so ilé wọn á dẹ̀ popular lọ́sọ̀gbọ̀ wọ́n pe ilé epo ọ̀gálá onílù àwọn méjèèjì jọ papọ̀ ní ilé ọ̀gálá onílù àti ilé epo ilé àwọn màmá mi nìyẹn so mo máa ń fi yẹn tí n bá lọ bí iṣẹ́ màá fi yẹn màá ní weekend tí a bá ti ọjọ́ Sunday màá lọ lùlù màá lọ rówó màá lọ sóò bọ̀dá mi tí ò bá fún mi ní anything mi ìran wọn so màá rí change màá sáà fi máa bẹ̀rẹ̀ so ibi iṣẹ́ yẹn mo sá kọ́ gbà tí mo kọ́ṣẹ́ yẹn mo gba ayé freedom mo lọ wówó mo ti mọ̀ ń pa àlù mo ti wá everything pé màá kọ́kọ́ wá sí Èkó yìí iṣẹ́ ìlú yẹn náà ló gbé mi wá bí tí mo ti ń gbówó orinṣẹ́ kiri so bọ̀dá yẹn máa ń ta àwọn tó ń tóògùn fọyín tí wọ́n máa ń fi búrẹ́dì nígbà yẹn wọ́n máa fi búrẹ́dì sọyàn ọkùnrin tí wọ́n á já sọ sídìí tí wọ́n máa sọ pé tí wọ́n máa rìdì láyé ìgbà yẹn bí tán ti bẹ̀rẹ̀ nìyẹn fọyín ẹ̀ so ẹ̀gbọ́n kan ló wá bá mi pé ó mọ̀ pé mo ràn lóló dẹ̀ ní pé ṣé o máa mú mi lẹ́kọ̀ọ́ bó ṣe mú mi lọ sí ṣe mo máa ń tẹ̀lé lóko a lè lo 2 weeks a lè lo 3 weeks so tó fọyín ò fọyín wọ́n ti jàmùlà àti first stage mo kọ́ wá sí lẹ́kọ̀ọ́ nìyẹn so ìyẹn problem ni fún bọ́dá mi sọ pé amúgbó ni pé mo ti ń tẹ̀lé àwọn amúgbó pé kò sí bí ọkùnrin ṣe fẹ́ jẹ́ pé orí ẹ̀ pé tí ò mú gbó tí ó fi àṣọ ìyá tí ó máa rèdí ó fò kiri lórí so gbogbo nǹkan náà ní tákù mi bọ́dá mi sọ pé àwọn ẹlẹ́gbẹ́ tí mo máa ń lùlù fún ibi tí wọ́n ètì gbogbo kìnní yẹn dé ó láwọn ẹgbẹ́ aláyẹ kìnní kan bí ẹgbẹ́ oní kìnní kan táwọn náà máa ṣẹgbẹ́ so tó máa ń pẹ́ àwọn onílù yẹn mo ti láwọn ẹgbẹ́ tó máa ń lùlù fún mo bá lùlù lọ lóde gan màá kàn gbọ́ tí ìlú máa yà wọ́n kàn máa ìlú mi màá kàn lu ẹ̀mẹ̀ kí ìlú kan wọ́n ti gun ní ọ̀bẹ látẹ̀yìn bọ̀dá mi ni màá kàn lọ pẹ́ láàrin kíni ó kẹ̀ pé ò ní ṣe kíni rẹ̀ bọ̀ ìjọ tọ́lọ̀ máa mú wọn ni pé ẹ̀ńtán bí màmá mi lé tó jọkùnrin igi ìlú wọn ni mo gbé lọ sóde ìjọ yẹn wọ́n dẹ̀ ya ìlú bàbá ò dẹ̀ mo bó ṣe lọ bí mo ṣe gbélù délé nìyẹn ìlú yìí kún sọ̀pá ló ya ìlú yìí kí ló dé sí bó ló ṣe lùlù wọ́n ní bó ló ṣe lùlù tó fi ya báyìí mo ní kò ránṣẹ́ mi ni mo ya ìlú ta ló yá lò so gbélù fún yàn ni ìlú wọn gangan mo dẹ̀ gbé bàbá Jímọ̀ àwọn náà bí màmá mi lé immediately ìyá kan máa kan náà wọ́n á sọ pé ìlú báwo ni ìlú ṣe ya àwọn náà ti kún sí kọ́lọ́n fọ́ọ̀rìn kẹwọn báwo ni ṣe mo ní bọ̀dá mi ló ya bí wọ́n ṣe máa ń ya ìlú nìyẹn pé tí wọ́n bá ti lọ sóde bó ṣe máa ń ya ìlú yẹn nìyẹn ó wá ya ìlú kí ló sọ pé ṣe mo ní mò ń ṣiṣẹ́ àgbẹ̀ pé wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ ńlẹ̀ wa sèmi náà dé ìfẹ́ rò wọ́n pa bí bọ̀dá mi bí bàbá ṣe bínú lọ sí ṣọ́ọ̀bù mọ́mi lọ́jà nìyẹn wọ́n ṣe lọ sọ́jà lẹ́yìn lọ sọ́jà sọ wọ́n ṣe bínú rẹ̀ mí tẹ́lẹ̀ wọn lẹ́yìn so gọ́sọ̀ gùdù wọn kàn bá ẹ̀gbọ́n mi ni lọ́dọ̀ mọ́mi wa wọ́n ti sọ wípé Ìṣàkà kí ló ṣẹlẹ̀ sí kí ló dé tó ya ìlú ọ̀yìn tí Muhideen gbé lọ sí òde wọn nìyẹn àwọn ti sọ fún kọ́mọ àlùlù fò kiri bí bàbá ṣe gbá náà jẹ nìyẹn bàbá sọ pé ọmọ àlè nìyẹn pé ìyá ẹ tó jókòó yìí tó bá jẹ́ pọ́kùnrin ni ìlú tó máa lù nìyẹn so òun pè ní òun sọ pé ń ṣàgbé pé ń ṣàgbé nílé yìí sọ àgbé alágbé bàbá yẹn sá bínú bàbá sọ pé báyìí ó máa owó awọ ó sanwó ẹ owó tí wọ́n fi máa ṣe ó sanwó ẹ bí mo ṣe dúró dẹ́ ni wàá sanwó yẹn báyìí bí wọ́n bá yẹn ṣe gba owó lọ́wọ́ wọn nìyẹn wọ́n ṣe everything so èmi sáà jó lọ́kàn mò ń yọjú pé ẹ lè rí mi lọ́nà tó sì lè yín àdéjọ́ gbé. ìyá jẹ wọn nọ. tó bá mú mi ẹ lè rí mi lọ́nà tó sì lè yín bọ́ so láti gbà yẹn ìyẹn sọpírẹ́sì. at least má lùlù má ṣàgbé. bọ́ iṣẹ́ yẹn ni mo sáà ṣe tí mo fi wá sẹ́kọ̀ọ́ pé mo ń wówó bí wàá ṣe mi dẹ̀ rówó mo lọ sí freedom ìlú yẹn náà torí pé mo ń lùlù torí pé mò ń lùlù ibi tí mò ń lùlù wọn ò tí ì finally lọ nígbà tí mo ti rí pé mò ń lẹ́kọ̀ọ́ mò ń ṣe everything so bó ṣe di ọjọ́ kan nìyẹn wọ́n ti wá rí pé mo ti ń lùlù yẹn mò ń ṣe everything so mo ti ń lẹ́kọ̀ọ́ mò ń dé ó kàn di àárọ̀ ọjọ́ kan ni èmi àti tí mo bá ṣiṣẹ́ ó
ó ti sọ fún mi pé à ń jílé kó sì kó láàárọ̀ la so mo ti di báàgì mi mo ti di everything pé àárọ̀ la by 5 a.m. ẹ ti máa bọ́ sọ́nà. àti máa bọ́ sọ́nà à ń lọ Èkó àmọ́ àti dọ́jà ọba tá a ti fẹ́ wọ mọ́tò Èkó mo kàn ń gbọ́ kó lẹ̀kùn mi ni mo ti gbé báàgì mi kékeré ìgbà tí máa yọjú síta báyìí ẹ̀gbọ́n màmá mi tó ń gbé ilé Haúsá mo rí Alhaji Raji mo bá kí wọn sá abani mo ní abani kí ló dé bọ́lá bọ́ fẹ́ sásẹ̀ mọ́ bọ́lá ń sá lọ bóyá máa bọ̀ bọ́lá ń lọ bọ́lá gbé báàgì tó ń lọ mo ní mo ń tráfù náà báyìí náà tráfù náà ló ń lọ báyìí bàbá ṣe fẹ́ mi náà àti bàbá ti dé lálẹ́ àná wọ́n ti wá lọ sọ fún wọn yìí pé àwọn amúgbó ni mò ń bá rìn nísìnyí pé wọ́n sọ so pé kí wọ́n mú mi lọ sílẹ̀ Haúsá bàbá tẹ̀sí èdè lánàá ni wọ́n wá mú mi lọ sí ọjọba wọ́n lọ fi mí lé àwọn ìyá tó ń lọ sí ìlú wọn Jẹ̀lẹ́wáyà orí torí àwọn sì máa lò bí ọ̀sẹ̀ kan lé wọ́n wá fi mí lé àwọn ìyá yẹn lọ sí mọ́tò lọ sí ilẹ̀ Haúsá ní Kebbi State nítorí pé just bí wọ́n ṣe mo ò lè padà mi ò lè sẹ́nìtì kò sẹ́ni tó bí mi re mo sá kàwọ́ sẹ́yìn so màmí mi wà lẹ́yìn Alhaji so Alhaji mo sá tẹ́lẹ̀ Alhaji mo sá mú mi dọ́jà wọn ṣe sẹ́ndì mi lọ sí ilẹ̀ Haúsá nìyẹn bí gbà tí yàn sẹ́ndì ọ̀nà ẹ̀sáì tọ́ fúru léyàn fúru lù àkọ́kọ́ lè báyìí báwọn mọ́tò yẹn tá a ṣe ń pò ní lọ́ọ̀rì tá a dín gbogbo báyìí àwọn mọ́tò ní lọ́ọ̀rì láti wọ mọ́tò lu yẹn bá a ṣe ń kọjá èmi lọ́nà àwọn jẹ́bà nǹkan báyìí lòrùn ni weather and change ó débì kan wà láì mò ń bì nínú mọ́tò torí gbóòórùn mi báyìí mo sọ̀kalẹ̀ nígbà tí màá débẹ̀ tó máa gbé mi délé Haúsá wọ́n kọ́ wo àwọn àbókí mo wo gbogbo wọn báyìí. gbogbo jáàsì. bọ́ àwọn tó jẹ́ àwọn bàbá máa ń wálé lẹ́fù yẹ wọ́n máa ṣe everything so tí mo dẹ́ ń sọ̀rọ̀ tí mo rí pé Lukman Raji tẹ̀wọ̀n yẹn dáàdi Lukman Raji èmi àti Lukman we are cousin dáàdi Lukman ẹ̀gbọ́n màmá mi ni dáàdi Lukman so tí wọ́n bá wálé ọdún là máa ń rí Lukman ibẹ̀ ni àwọn láti kékeré làwọn ti wà lẹ́ nọ́ọ̀tì ló wà àbókí gan ni tó bá ń ráàpù sí tí Lukman kan sàbókí ni tó bá ń fi school ibẹ̀ ló ti lọ school ibẹ̀ ló ti everything ibẹ̀ ló wà secondary school ibẹ̀ ni so mi ò sì kọ́ dé báyìí so àwọn Lukman pé tá a kí yọkọ ẹ̀mọ̀ àti family tí wọ́n bá wálé ọdún táwọn sọ wọn so Lukman náà ló jẹ́ sẹ́ẹ̀tì tó jẹ́ pé sẹ́ẹ̀tì mi àwọn tó kù bọ̀dá mi kẹ́ni àwọn sì jù wá lọ sẹ́yìn so Lukman sọ pé Muhideen kíní kan àmọ́ sọ inú tiẹ̀ dùn pé mo sá ti rí o ó ti dé o kíní kan mo sá jókòó mo sá ń wo gbogbo ẹ̀ mo ń wo gbogbo ẹ̀ lọ pé ibo ni mo wà bakery dẹ̀ ni bàbá ní bakery náà tá bàbá bèjì rẹ̀ mo sá ìlú pé mo bínú pé torí mò ń lùlù náà fi sẹ́ẹ̀dì mi wá sílẹ̀ Haúsá pé mo ń tẹ̀lé àwọn ológun fọyín mo ní láti máa gbé ń bẹ̀ nílẹ̀ Haúsá pẹ̀lú bàbá mi ní choice kò síbi tí mo fẹ́ lọ kò tẹ̀ sí sọ̀rọ̀ fóònù kò sí anything kò síbi tẹ́ fẹ́ sá lọ kò sí ibi tí mo fẹ́ ṣe mo sá àgbà ká mo wà ní bakery à ń ṣiṣẹ́ mo ṣe everything mo fara mọ́ ibẹ̀ mo wà for good 6 years kan yẹn for good 6 years. ibi tẹ́ ti mọ ṣe bakery ni so ibi ilé iṣẹ́ bẹ̀yẹn mo ti ọdún kò sọ́dọ̀ bàbá ni mo ti kọ́ ṣiṣẹ́ bread ìgbà tí mò ń wọ́wọ́ skin yẹn náà mo ti lọ ṣiṣẹ́ ní Iléṣà lọ́dọ̀ Àjàní bread but kò ṣe bakery mo lọ fún wọ́n ṣe record wọ́n ta record so bí sales girl bí sales boy ni mo ń bá wọn ta bọ̀ ìdájí wọ́n máa mú mi lọ sí bakery bí 5 tán bá ń lọ àmàjọ raṣẹ́ ni àmàjọ gẹ́sẹ́ tó bá ti di 8 lèmi máa lọ sí shop but ìgbà tí manager bakery ní issue tó máa ń tẹ̀lé mọ́tò náà gbé mi wá láti shop tí mo lọ ta tẹ̀lé mọ́tò bread láti so Iléṣà mo ti ní experience bread díẹ̀ kó tó di pé wọ́n gbé mi lọ sí north so even Iléṣà àwọn ẹ̀gbọ́n mi yẹn wọ́n sì wà ń bẹ Àjàní bread Àjàní ẹkùn Àjàní ọ̀kìn but Àjàní ọ̀kìn àwọn ṣẹ̀ṣẹ̀ kú ní báyà láti ẹ̀yìn náà ni so ibẹ̀ mo ti mọ nípa bread díẹ̀ kí wọ́n tó wá di pé bàbá gbé mi lọ tí mo fi wá lọ face bread squarely bọ́dí bíbẹ̀ ni mo ti wá láti ibẹ̀ yẹn ni mo ti sá kúrò ní Ige tí mo fi sá padà wá sí Èkó so mo wá ń lọ mi ì lọ lásán sí mi àti Lukman ni. ẹ wá mú. mo sọ pé Lukman because 5 and 6 kò sí tá a bá ń lọ ibi tí n bá lọ àti di pé 5 and 6 à ní onìkan náà ni so àjọ sá lọ kúrò lọ́dọ̀ nígbà after bíi 6 years mo sá lọ sí Èkó pé Èkó máa sọ fún yẹn pé sórí ilẹ̀ Haúsá yìí kò sí sórí Èkó dá o tó bá rí gbogbo ilé tó kàn ń ṣe kí ní bíbá so ní ma sọ pé Èkó àwọn alọ́njọ́ kan so bá kan sọ bàbá sáfù ni bàbá lọ ra fúláwà ní sàlẹ̀ la máa ń pè bí wọ́n ra fúláwà lọ ní ìgbà tí Lukman ṣe lọ wọ mọ́tò àwọn onímàálù nìyẹn tá a ṣe lọ nìyẹn
mọ́tò ní màálù ló gbé yín wá ló gbé wá padà láti ilẹ̀ Haúsá gbàgbà tá a fà á díẹ̀díẹ̀ tí ò ṣe ẹ̀ẹ̀mejì la sá padà sí ilẹ̀ Haúsá ká tí wàá dúró fẹ́nà tàbá ti ní bàbá ní àwọn ọmọ mi ó wálé ó padà wá ẹ̀ẹ̀kẹta látọ̀ wá padà tí mo fi wá dúró ìfẹ́ ẹlẹ́ẹ̀kẹta gbà tá a dúró díẹ̀ nígbà ní èmi padà o wàhálà èkó ìpò mo ní máa wọlé tèmi bá ti jẹ́ kí a pínra wa jẹ́ kí mi wà lẹ́kọ̀ọ́ ìwọ máa padà lọ sí ilẹ̀ Haúsá mi ò lọ sí ibi bẹ́ẹ̀ mọ́ bọ̀ tó bá yẹ pé mi mọ́ ọkọ̀ sí oríire màá mú ẹ padà o bọ̀ tó bá yẹ pé ìwọ náà ló ọkọ̀ sí oríire ìwọ náà wàá mú mi padà o so àti jọjọ sáfù ti ṣiṣẹ́ fún bakery kan tó jẹ́ pé à ń ṣiṣẹ́ fún nígbà tí wàhálà yẹn pọ̀ tá a kówó jọ díẹ̀ tá a lọ àwa ara ní a padà lọ sílẹ̀ Haúsá lọ sí pé a fẹ́ ṣe sàlọ́ a fẹ́ ṣe ìgbà tán ní wá lára tán jẹ́ ká ṣe ìyẹn àtìlẹ́mí àti ẹ̀tún sáwá sẹ́kọ̀ ìta wá sáwá yẹn lógún ní òun padà sílẹ̀ Haúsá máa ní òkè tí ìwọ bá ti tó yẹ pé wọ́n lo míìkẹ́ níbẹ̀ wá pè mí o bọ̀ tó bá yẹ pé èmi náà ni mo míìkẹ́ gẹ́ mo bá a pẹ́. Wow, ó dàbí movie. So I said to God, sunkún níjọ́ yẹn ní àwọn èjì. So some people don't know how close we are. Ẹ̀mí ò mọ̀. So ìgbà tí èmi máa ṣe tó lọ máa ṣe mo ti bakery tèmi àti ẹ̀ ti ṣiṣẹ́ fún. So a ti ṣiṣẹ́ fún tẹ́lẹ̀ so àti wá di pé àwa náà ti mo wá gbígbẹ̀ yẹn fún mi pé as even ìtàn gbé fún mi ẹ̀gbọ́n mi gangan àwọn ẹ̀gbọ́n mi first born wa wọ́n sì wà láyé bọ̀dá mi bí dé mi because èmi nígbà tí mo mọṣẹ́ pa saloon so mo ti rò pé mi ṣe búrẹ́dì mọ̀ so bakery iṣẹ́ saloon ni mo ní ṣọ́ọ̀bù saloon tí mo ń ṣe so wọ́n wá fẹ́ fi bẹ̀yẹn wọ́n fẹ́ let it out mo wá pe bọ̀dá mi tó jẹ́ first born dáadé wa àwọn ni bàbá fún mi ló kùn sí bọ̀dá mi bí dé mi so wọ́n wá lọ rẹ́ǹtì mo wá ní bọ̀dá mi láwọn lè ṣe business bakery so mo wá ní kàn máa ṣe so bọ̀dá mi teacher làwọn so wọ́n gbé àwọn èèyàn òṣìṣẹ́ but èmi bá wọn mọ́jọ́ mò ń sùn bẹ́ẹ̀ but mi lọ ṣiṣẹ́ ẹ̀ mò ń lọ sí salon tèmi ní pákó àgùdà tí mo ṣe ṣọ́ọ̀bù sí but èmi mọ àwọn tó ń fọ́gá mi tó à ń ṣiṣẹ́ fún tẹ́lẹ̀ ní flower mo ń mọ wọn so mo wá lọ bá wọn bọ̀dá mi bá wọn gba èmi ni mo ń gba àwọn flower fún wọn tó fi ń ṣiṣẹ́ lọ so but kí ló jẹ́ káwọn quit bó ṣe díjọ́ kan nìyẹn bí ó fún wa electric ládẹ́n ló ń gbà yẹn kò tí ì sí pé ọgbọ́n máa wà tá a máa lo lister fi ṣe power kínní so kínní ńlá ni generator ńlá ní gbà yẹn kò tí ì sọgbọ́n tó fi máa ń dá sí gbogbo nǹkan yìí sínsìn so ẹni tó ń lé electric ó fún big bakery ni bọ̀ bí àṣẹ ní problem yẹn generator ní problem iná náà bọ́n ṣe ń paná ni a máa lọ bribe nepa àwọn bọ̀dá mi èmi ò bá wọn ṣe mo kàn sáà bá wọn mójútó bó ṣe di pé wọ́n ṣe jẹ gbèsè ní bí wọ́n ṣe múná lọ tí búrẹ́dì bàjẹ́ nìyẹn gbèsè flour ṣe kíni ẹ̀ bí wọ́n ṣe fold up ni gbàtàn fold up oní flour tán jẹ ní flour lówó flour sọ ẹ̀ mọ̀ pé kò mọ àwọn bọ̀dá mi èmi ló mọ̀ bá ṣe bẹ̀rẹ̀ sí ní dá mi láàmú wọ́n gbé sọ́jà wá níjọ́ kan wọ́n ná mi bí ìgbà tí wọ́n ná mi hàn so ẹni tó wá jẹ́ landlord mi ló wá pè mí àwọn dé wọ́n dẹ̀ yọ kọ́lọ̀ fọ̀rọ̀ kẹwọn bàbá Kudus náà wá pè mí pé wá wọ́n á bẹ màmá yẹn jẹ́ pé kó máa lọ pé kó máa wọlé pé àwọn ó get back sí màmá yẹn fúnra wọn wọ́n wá pè mí pé báwo ló ṣe fẹ́ sanwó táwọn ẹgbẹ́ yẹn jẹ pé báwo ló ṣe fẹ́ sanwó yẹn wọ́n á ní kò sí pé bọ̀dá mi máa ṣiṣẹ́ bọ̀dá mi mo lè sọ bọ̀dá mi láwọn máa tán bá ti gbowó wọ́n máa san díẹ̀díẹ̀ fún mi níbi sálárì wọ́n máa sẹ́fì tó pé wá ní ọ̀rọ̀ ìyá ilé yóò lè dúró kí ló dé tó máa ṣe búrẹ́dì fúnra rẹ̀ kó fi wà ní ìyá yẹn náà lòun máa bá sọ̀rọ̀ ó máa fún ẹ fúláwà ó máa tó bá ti sanwó ètò fẹ́ wàá máa san dí ètò kò bóyá nù ẹyọ kan báàgì kan ó san nínú yẹn bóyá kí ni kò títò bá fi ṣe tán mo sáà nínú ìgbà tó yá ó sáà dijọ́ kẹta mo lọ bá wọn pé kán bá mi bá màmá yẹn sọ̀rọ̀ bá màmá yẹn sọ̀rọ̀ wípé kó bá ń fún mi fúláwà pé mo fẹ́ máa ṣiṣẹ́ yẹn fúnra mi mo dẹ̀ máa sanwó yẹn ṣebí àwọn ẹ̀ṣẹ̀ gbà nìyẹn mo dẹ̀ ń ṣe bí mo ṣe ṣe fúnra mi so mo ṣe padà so tí n bá fẹ́ sanwó èyí tí mo gbà so mo ń máa fi owó díẹ̀ nínú èyí tí mo ṣe títí tí mo fi sanwó yẹn tán so mo wá ṣiṣẹ́ yẹn lọ́wọ́ wa ní kó smooth kó máa lọ tí mo fi sanwó yẹn tán tí mo fi ṣe everything so mo ò lè quit mọ́ mi lè ṣe anything so everything ti ń lọ èmi náà ti ń change so mo ti láwọn èèyàn tó ṣiṣẹ́ lọ́dà company mi kìíní dẹ̀ ni Kòsósì bread dẹ̀ lórúkọ bread mi so Kòsósì bread even till now tán bá dé sórí ilé Kòsósì bread wà láti 1996 ni mo bẹ̀rẹ̀ sí ní sọ pé mò ń dáná yẹn fúnra mi. ṣé Kòsósì bread yẹn náà lè ṣe sọ this new one.
new one this new one la wò pé kí n gbàtà ti modernize kẹ́ jẹ́ ká wo làlá bíbá ká lọ ká fún yẹn ní dìlàlá la fún yẹn ìdìlàlá bread yẹn jẹ léyìí tó wà ní Ṣómólú tó jẹ́ new one tá a jẹ sí ní last year by on the 25th of this month ló máa pé 1 year tá a open yẹn so bọ ti Sùúrùlérè yẹn kò tó sí ló ń jẹ tí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí kò tó sí bẹ́ẹ̀ láti 1996 yes kò tó sí bread ló ń jẹ so bí gbogbo ẹ̀ sáà ṣe ń lọ níbi tí mo ti jíjọ́ kan náà pé ó wá tàsìkò tí wá tó kí n wá lọ bá ọmọ ìyá mi ní ilẹ̀ Haúsá so mo wá sọ táìmù tí kò dẹ̀ tí ì sí fóònù mo mọ táìmù tí bàbá máa ń lọ ra kínní wọ́n máa lọ ra fúláwà mo kàn sọ táìmù kan so òru ni mo wọ ilẹ̀ Haúsá so mo lọ sílé àwọn ọ̀rẹ́ wa kan ilé àwọn ọ̀rẹ́ wa yẹn mo ti kàn lọ pe Lukman so wọ́n lọ pe Lukman wa mo sọ pé ọmọ pé wọn gbọ́dọ̀ rí o sáwọn bọ̀dá mi wà ní kiri àwọn bọ̀dá mi wà ní kiri wọn gbọ́dọ̀ rí mi o so à ń lọ sí kò lálẹ́ yìí o wọ́n sọ pé kí ló dé sábà dẹ́kun ní mo ti ń dáná mo ti ń ṣe fíkọ̀ jẹ́ ká máa lọ mo ti ní rúùmù ní bíbẹ̀ ibi àwọn bírù tán sọ pé kí ni torí nígbà tá à ń ṣiṣẹ́ mi gbọ́n wọn tó sọ Lukman ní pé bàbá tá à ń ṣiṣẹ́ fún ẹni tó ní tó ń rẹ̀ǹtì bíkìrì yẹn tẹ́lẹ̀ táwa ń ṣiṣẹ́ fún tá a bá ṣe bread tó bá di tá a parí iṣẹ́ á ti gbogbo bíkìrì instead ká sùn ní bíkìrì wájú tá la máa sùn ó máa la máa jí bread ta so gbogbo nǹkan yẹn Lukman dẹ̀ lẹ́mi gbogbo wàhálà pé kìíní yẹn then even Lukman ó gentle ó gbogbo ilé tó di pé Lukman wá strong báyìí mo wọ́ ẹ̀mí Lukman tó fi jẹ́ pé òun náà wò pé ok tó fi wá di pé lóyún pé ibi tí n bá sáwọ̀ tó bá kò sáà ní jẹ́ kémi nìkan kú síbẹ̀ òun náà wò pé mi ò ní choice a máa jọ wọ̀ náà bẹ́ẹ̀ so ti ṣe lọ mú erin nìyẹn mr ọmọ Lukman nìyẹn bá ṣe padà wá sí kò nìyẹn finally pé ọmọ bá ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe búrẹ́dì so same bakery la wa gbàgbà tó ya àyà bakery òun náà ó lọ Òṣòdì agẹ́tì bakery mi ní Òṣòdì gbà yẹn so òun wà lóṣòdì òun control bakery Òṣòdì so mi wà níbi tí Sùúrùlérè bí kò sọ sí yẹn mo sì wà bẹ̀ but òun control Òṣòdì òun ṣe gbàsá o so from there but láti ilẹ̀ ìwé tíjọ́ sí ibi tí mo ti fi ọ̀rọ̀ sí tí mo fẹ́ kà ìwé sì wà lọ́kàn mi but mi ro ọ̀rọ̀ ìwé mi débi pé mi ronú mo fẹ́ dé yunifásitì but nǹkan tí mo máa ń rò ni pé because àwọn ọ̀rẹ́ mi àwọn kan wà tó jẹ́ pé community grammar school àti muslim grammar school ni most of wọn tá a jọ sí primary school náà ń lọ so ibi tí wọ́n máa fi mí sí mi máa ṣe kọ́ṣẹ́ junction tí wọ́n gbà lọ láràárọ̀ lọ sí school junction yẹn ni ibi tí mo ti ń kọ́ṣẹ́ kò sí bí mi ò ṣe ní rí wọn. so tí mo bá ọ̀gá mi bá ní kí n lọ ti máa ṣe wà lágíríkì tí máa ṣe yẹn bàjẹ́ láti àgíríkì láti tí n bá tún ti lọ tí máa ṣe láti àgíríkì máa rí wọn bọ́n sì máa gba wájú school wọn kọjá school méjèèjì yẹn máa gbà kọjá so mo máa rí wọn kí ni yẹn máa ń bá mi nínú jẹ́ pé àwọn ọ̀rẹ́ mi dẹ̀ ní wọn school so kí ni yẹn mo máa ní lọ́kàn pé èmi gan tẹ̀rẹ̀ ní school sat so bá a ṣe wọ́n gbà tá a ti di ọ̀gá ara wa yẹn so bíi gbà tó ń di bíi 1998 mo kàn sọ fún Lukman yẹn pé mo fẹ́ gba teacher tí ó máa wálé kó máa kọ́ mi láti wọ́n ti gbé sọ́dọ̀ GSS 1 jí kìíní kankan gbà yẹn pé kó máa kọ́ mi wọ́n á gbà kó máa kọ́ mi ní àti GSS 1 tó bá di next year máa bọ́ sí GSS 2. ó ń kọ́ yín nílé so ó ń wà nọ́ọ̀mà gbogbo kìíní tí wọ́n gbogbo course tí wọ́n take wọn ní school gbogbo schedule kí ló máa ń pè gbogbo àwọn tó wà nínú syllabus kíní wọn yẹn so gbogbo tó wà nínú ẹ̀ so máa yẹn máa kọ́ mi nílé so láti GSS 1 next year èmi náà bá wọn graduate sí ní ilé lọ́dọ̀ tèmi nílé ẹ̀ graduate fún ẹ̀ promoter so máa bọ́ sí GSS 2 wow. so GSS 3 the third year ni mo ṣe dé kí wọ́n tó gbé teacher yẹn lọ. kúrò teacher tó ń kọ́ yín tí ó ń kọ́ mi. ẹ dẹ̀ ti promoter ara yín sí GSS. so èmi dẹ̀ ti dé GSS torí òun náà secondary school ló ti ń teach so gbogbo nǹkan tó ń kọ́ mi ló kọ́ mi so ó ń jẹ́ kí brain mi máa ṣe díẹ̀díẹ̀ pé kankan bẹ́ẹ̀ so mo ti wò pé tí mò ń target ni pé tí n bá ti dé SS3 yẹn báyìí màá wá lọ sí exam màá ṣe WAEC èmi náà máa ní sábà tí n bá ti ní ká má pàdé mọ́ mo ti wà okay pé but that school sat yẹn sẹ́ èmi náà sábà ní
mo sáà ń fight fún pé ok but mo bí wọ́n ṣe gbé tíṣà lọ nìyẹn bàtà dẹ̀ lọ gbé tíṣà lọ mo pe mi ì rí máa yẹn ẹ mọ̀ kò tí ì sáyé fóònù mo kàn wá pé Mr. Aládé mi ì rí wọn mi ì rí mọ́ kò wá síbi bí ọ̀sẹ̀ kan máa yí òun ṣe báyìí mo sá wá mi ì sáà rí máa yẹn mọ́ gbà tí mo débi ilé tí ó ń gbé wọn ló ti kó kúrò ń bẹ̀ so wọn ò mọ ibi tó kó lọ so I just have to be myself kí n sáà wá pé gbà ká mú pé ok bí tí yẹn sọ but at least ìwọ̀n bá tí wọ́n ti kọ́ dẹ̀ ó sáà move mi díẹ̀ so by then mo ti wà gbogbo àtàwọn sọ mo ti join iṣẹ́ fíìmù kan tí mo fẹ́ sọ ni. mo ti jẹ́ gbogbo before 90 kìíní kan sáà tí mo sọ mo ti join. kẹ́ tó máa ṣe kìíní secondary school yẹn ti act. mo ti wà mo join kìíní orúkọ ẹ̀ iṣẹ́ bakery náà ni mo lọ ṣe ní Island ní tẹ́ bá ti fẹ́ sọ̀kalẹ̀ lórí Apọ́gbọ́n bridge báyìí street kan wà ní by the right Ẹlẹ́gbàta street ni wọ́n ń pè ní junction street yẹn bakery yẹn sì wà ń bẹ̀ tì now mo lọ ṣiṣẹ́ ní bakery yẹn as a baker so níbi tábàpọ̀ níbi bakery yẹn báyìí Onítọ̀lọ́ palace Onítọ̀lọ́ wọn máa rí so ibi bakery yẹn ni mo ti ń ṣiṣẹ́ tí mo fi pàdé ọ̀rọ̀ onítíátà so tábà ti parí iṣẹ́ tán a máa ń lọ sí sàlẹ̀ Èkó a máa ń lọ sí láti lọ ṣeré tábà ti ṣe kí a ń lọ sàlẹ̀ Èkó láti lọ ṣeré so ìjọ yẹn afternoon mo kàn lọ sí sàlẹ̀ Èkó ni so ìgbà tí mo lọ sí sàlẹ̀ Èkó mo kàn ń gbọ́ ni nígbà tí mo dé Bútérù mo kàn ń gbọ́ lù ni and ìlù mi gbọ́dọ̀ máa ìlù yẹn tí n bá gbọ́ lù máa trace ibi tó ti ń dún so mo kàn trace ibi tí ìlù yẹn ti ń dún ni straight to the musa nígbà tí ma débẹ̀ mo rí i pé wọ́n wà nínú bíi Bútérù yẹn bíi ga kan wà náà bẹ̀ wọ́n bá ń ṣe eré àṣà mo wá dúró mo wá ń wòran wọ́n wá lọ já wọn Dágunró bọ̀bà ọ̀gá ò sí ń bẹ̀ bọ̀ nínú orin wọn mo ti mọ̀ pé Dágunró ni wọ́n sọ pé nínú orin tí wọ́n ń kọ sọ pé Dágunró kìnnì kan ọ̀gá wa àdáyẹgẹ wọ́n sá ń kọrin mo sá lọ wò so mo ti wá béèrè lọ́wọ́ kan náà pé táìmù olè máa ń wá bí náà ó ti sọ so mo máa lọ ìjọ tán máa ń wá ẹ̀ bíi 3 times in a week ni so máa lọ táìmù tó ń lọ wọ́n ti sọ fún mi so máa lọ bẹ̀ máa lọ wòran máa lọ bẹ̀ máa lọ dúró so wá tíjọ́ kan mo wá sọ fún ètò jẹ́ bí ọ̀gá wọn máa ní ẹjọ́ ẹ dákun ẹ má bínú tí yẹn bá fẹ́ darapọ̀ mọ́ yín kí ni bá wà ní pé tá a bá darapọ̀ mọ́ pé àwọn ó sọ fọ́gá àwọn náà wípé bọ̀ nǹkan tí a máa san báyìí máa san owó báyìí máa ra bisikíìtì àwọn ní tó máa kábìn yẹn tó máa ṣe kíni kan máa san owó máa dé ra mineral kankan wọ́n sá sọ iye tí máa san mo ní òkè mo sá wà mo wá nígbà wo ni kẹ́ wọ́n ní kí mo wá báyìí so ọ̀gá wa wà ní àwẹ̀ wọn lọ fún location wọn wá so wá sọ mi pé òkè òun ti sọ fọ́gá o níjọ́ kan tí mo wá débẹ̀ òun ti sọ fọ́gá pé ìjọba ọ̀gá máa wá because mi ti gbọ́ Dágunró mo mọ̀ pé ọmọ Òṣogbo ni wọ́n mo mọ ilé wọn so mo mọ ilé wọn so ilé wọn ò jìnnà sí ilé wa so wọ́n tó bá dẹ̀ ti wá ṣe kínní tí wọ́n bá wá shoot fíìmù lóṣogbo wa máa ń rí wọn so ọ̀pọ̀lọpọ̀ òṣèré máa ń wá sóṣogbo nígbà tí máa ń rí wọn so mo pè sí Dágunró ọmọ Òṣogbo ni wọ́n so inú mi dùn pé bàbá yìí so mo sá join group mo ṣe join group nìyẹn tí mo ti wà ní under Dágunró ìgbà tán máa wá sí ìjọ tán máa dé tán máa wá rí àṣà because kò dàbí ìsìn tí wọ́n máa rí àwọn ọ̀gá wa bọ́n ṣe wà lọ́kẹ́ta ló bí mi rí láti súnmọ́ bẹ́ẹ̀ni so mo sá wà lọ́ndà Dágunró ibi tí mo bẹ̀rẹ̀ journey mi lórí tíátà ni but gbogbo ọ̀tán àṣọ bíi 1991 iṣẹ́ búrẹ́dì yẹn but mi tí máa dáná fúnra mi o mo sì ń ṣe apprentice ni èyí tẹ́ ń ṣe pẹ̀lú ẹ̀gbọ́n yín ṣóun ìyẹn àwọn ti ìyẹn ò tí mi tí mo ti bẹ̀rẹ̀ yẹn nígbà yẹn mo ìbẹ̀rẹ̀ yẹn mo sì wá tí mo sì ń ṣiṣẹ́ tí mo sọ so a sì wà lórí owó ìgbà tí èmi àti Lukman dágbére fúnra wa tó ń lọ tèmi wà lẹ́kọ̀ọ́ so mo máa ń lọ ṣiṣẹ́ káàkiri iléeṣẹ́ ń ló gbé mi dápọ́gbọ̀n so èmi nìkan mo ń ṣe bẹ́ẹ̀ sọ Lukman kan máa ń wá láti wá wò mí ni lápọ́gbọ̀n yẹn á wá wò mí ìjọ tó tún máa wá láìlóyún nípa tó tún wò pé bóyá tó ń bá wá báyìí wọ́n máa dúró ó kọ́ tó wọ́n tún wá ara dúró iṣẹ́ tà ń ṣe ń bẹ̀ yẹn Lukman bá ní so fẹ́ parẹ́ ni àníṣe mi lè dúró soft life lọ fẹ́ ti wọ́n so fẹ́ parẹ́ ni torí wọ́n máa rí pé àpò báàgì ẹyọ kan máa lọ
máa gbé sẹ́nu machine lẹ́ẹ̀kan náà débi kíní ló máa ń roll kíní sìn ọwọ́ la máa fi sí orí machine tí máa ń gé àwọn èèyàn lọ́wọ́ so ó máa rí pé bí ṣe máa gbé báàgì dó ẹyọ kan tí máa gbé wọ́n máa gé ó máa tó bí báàgì 50 kg yẹn kéèyàn lọ báàgì ẹyọ kan kí n lọ dó yẹn máa gbé lẹ́ẹ̀kan náà sórí table because à ń ṣe bí 20 something bags 30 bags then so bí ká pọ̀ so nígbà tí gbé dó ńlá sórí table so olùkọ́ máa sọ pé so fẹ́ parẹ́ ẹni ìwọ náà wo irú sẹ́tẹ̀ ń ṣe níbí báyìí ìlú náà tó fẹ́ parẹ́ ẹni ó sá máa ń wò mí bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan tó máa ń lọ so but ibi bakery yẹn ni mo ti lọ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà yìí náà ló wá lé mi kúrò níbẹ̀ ibi tí mo ti wá fi búrẹ́dì lẹ́pà wátá nìyẹn so ìgbà tẹ́mi máa ṣe tí mo rówó ń bẹ̀ yẹn so mo wá gẹ̀ẹ́tì space kan lọ́wọ́ landlord mo fi ṣe salon síwájú ta bakery yẹn so mo build ẹ̀ bí kiosk so tó bá ti di tí bá ṣe night àárọ̀ máa wà nínú bẹ̀ tí máa fi máa bẹ gẹrun because tó máa mú wálé mi máa ń ro mo sá máa gẹrun bẹ̀ so bó ti wá díjọ́ kan ni mo wá first time tí máa tẹ̀lé wọn lọ sí shooting film ní location tá a wá lọ sí oko afọ́ mo tẹ̀lé àwọn ọ̀gá mi lọ so a wá lọ pẹ́ so ọ̀gá wa ń béèrè wọ́n á béèrè mi ní bakery pé kò so ṣìdá wọ́n sọ pé gbèsè pé inú bí ní dẹ̀ sí wà láàrin ara wa jealous lára àwọn èèyàn tó rí pé mo tún ti ní salon àwọn ọmọ tí mo dẹ̀ bá wọn bẹ̀ wọ́n pé jọ̀wọ́ lílé ìdínà ìjọ̀wọ́ sí kíní kankan bẹ́ẹ̀ so wọ́n ṣe lọ sọ fọ́gà ní ẹ̀pọ̀ ní tíátà ni mò ń tẹ̀lé nìyẹn so tí máa dé láti location báyìí irọ́ mi ò sí irọ́ tí mo fẹ́ pa wọ́n ti gbogbo ẹ̀ ti cast bí ọ̀gá ti sọ fún mi pé bò mo lọ wọ́n sọ pé báyìí mo sáà jẹ́wọ́ pé yẹn pé bọ̀ ọ wá ní òkè mo ní láti mú kan nínú iṣẹ́ bread àbí tíátà mo ní láti mú kan nínú méjèèjì máa sọ ká ọ̀gá kẹ́yìn kò mí ní ṣe bẹ́ẹ̀ mọ̀ kò ní dí mi lọ́wọ́ kò ní sẹ́ bó ṣe ní irọ́ o pé mi ò sọ pé mo ní láti mú kan nínú méjèèjì pé máa sọ pé mo máa ṣiṣẹ́ tíátà mọ́ iṣẹ́ bread ní kò sí nǹkan tó jọ mo ṣe ní mo ní láti fi ìbẹ̀yẹ lẹ̀ kí n dẹ̀ gbé kíọ̀sì mi kúrò mẹ́ẹ̀. So mo ní láti fi iṣẹ́ yẹn lẹ̀ kí n dẹ̀ gbé kíọ̀sì mi kí n tú kúrò mẹ́ẹ̀ so mo dẹ̀ wò pé so be it. ibo la wá gbé kíọ̀sì yẹn lọ. mo tú gbogbo ẹni mo kó àwọn nǹkan tó wà níbẹ̀ ni mo fi kíọ̀sì síbẹ̀ mo kó àwọn kílípà nǹkan tó wà níbẹ̀ mo kó kúrò níbẹ̀ so mo wá padà síbi tèmi àti Lukman ti ń ṣiṣẹ́ ní Àgùdà which is ibi bakery tí àwa later tó di Kososhi bread lẹ́ni. ní Àgùdà mo ní láti padà síbẹ̀ bí tá a ti ṣiṣẹ́ tẹ́lẹ̀ so bọ̀ ìgbà tí mo padà síbẹ̀ inú mi wá ní èmi ò ní ṣe búrẹ́dì o anything tí ó di mi lọ́wọ́ acting mi ní ṣe pé búrẹ́dì mo fi sílẹ̀ so bàbá landlord yẹn bọ̀dá Asake dáàdì Kudus kọ́lọ́n fọ̀rùn kẹ́ wọn mo wá ń sùn ní pálọ̀ wọ́n wá gbà mí láì tó wọ́n láìkì mi gan àwọn míì mọ̀ pé mi ò sọ ọmọ bánu sọ bíkọ́ bánu sọ bakery níbẹ̀ yẹn tẹ́lẹ̀ bánu sọ family they are from Ọ̀yọ́ but Òṣogbo làwa but bí bá máa yẹ bó ṣe take mi bó ṣe like mi bá mi máa ń pè wọ́n even anywhere even bí wàá tí bàbá mi kú tí bá níbi tí mo ti fẹ́ lọ sí bàbá wọn máa dúró bẹ́ẹ̀ fún bàbá fún mi mo wá ń sùn ní inú pálọ̀ wọn so mo máa lọ sí kíọ̀sì pápó kíọ̀sì saloon so mo rent kíọ̀sì yẹn lọ́wọ́ ẹni tí mo rent kíọ̀sì yẹn lọ́wọ́ ẹ̀dẹ̀ ni èmi àti ẹ̀ we are best friend. CBN ló ti ṣiṣẹ́ ẹ̀sìn kami Papin Kamilu Adé so mo wá lọ rent kíọ̀sì mo wá fi ṣe saloon. So mo ń continue yẹn ibi tí mo ti ń lọ pé mi ì ṣe búrẹ́dì ni wọ́n ti fẹ́ fi bakery rẹ́ǹtì lèmi ti wá lọ sọ fún bọ̀dá mi pé wọ́n fẹ́ fi bakery rẹ́ǹtì o òní bọ̀dá mi fi wá lọ rẹ́ǹtì bakery yẹn wọ́n rẹ́ǹtì bakery yẹn ni tó jẹ́ ilé wa padà ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni mo fi wá bá wọn lọ bó flower sọ̀rọ̀ tó fi so journey tí mo fi ní kò kàn mí torí pé ìyẹn ti lé mi pò níbi iṣẹ́ tí mo ti ń ṣe kíní tó ní tí mi bá ti lè ṣe iṣẹ́ ìṣẹ́lá kí n mú búrẹ́dì àbí kí n mú fíìmù tí n bá ti lè mú kan ní méjèèjì
so mo sọ pé ok mo mú fíìmù mo fẹ́ ṣe ó dẹ̀ ní kí n gbé kíọ̀sì mi kúrò bẹ́ẹ̀ with the hope wípé tí n bá ṣe búrẹ́dì ó máa fi kíọ̀sì yẹn sílẹ̀ lẹ̀ torí kò sọ àwọn ní bàbá tó fi rí kiri rẹ́ǹtì fún wọn ni mo gba ibẹ̀ yẹn lọ́wọ́ tí mo dẹ̀ sanwó so ó dẹ̀ bàbá wa yẹn sọ̀rọ̀ pé àwọn ò fẹ́ rí mi mọ́ mo dẹ̀ kúrò bẹ́ẹ̀ mo dẹ̀ wá síbi so ìgbà tí mo wá dé Àgùdà padà yẹn mo wà lórí ọwọ́ mi mo ń gbé ní ọ̀dọ̀ bàbá landlord mi so mi tẹ kíni bẹ́ẹ̀ kí wọ́n dẹ̀ fẹ́ bí bẹ́ẹ̀ mo dẹ̀ lọ pẹ̀gbọ́n mi oní mo fẹ́ pẹ̀gbọ́n mi yẹn káwọn wá fi wá lọ tó fi ṣe ìgbà tí gbèsè wá wà tí yìí oní fúláwà ń lé mi kiri tí bàbá yẹn wá advice mi kí mo fi continue ìgbà yẹn ni mi ò fi wá fi búrẹ́dì lẹ́mọdé ni. At ìgbà wo lẹ wá decide láti wá padà sí school gangan lẹ́yìn GS3 yín tẹ̀ fún ara yín ní. tí mo sọ GS3 aláfọwọ́ ara ẹni ní. so okay tíṣà mi ti lọ. tíṣà yín ti lọ. so tíṣà yín rìn lọ. mo bóyá ibi tí màá yẹn tó dùn mí pé mi lè dá àwọn ọmọdé ni òní ẹ ló ń dùn mí so but mo sì ní nígbà tí mo ti wá di ọ̀gá tèmi ti di ọ̀gá gan tí mi sọ everything so mo sì gbogbo kíní yẹn sí padà sọ́kàn mi ṣe báwo mo ti fẹ́ ṣe kíní mo wá lọ́rẹ̀ẹ́ mi kan tí mo máa ń bá sọ máa sọ pé mo dẹ̀ fẹ́ ṣe kíní so but ìyẹn ó yìí fún mi pẹ̀lú máa yẹn bó ṣe ń ṣe fún mi but ní ìsìnbáyìí because mo ti ń ṣiṣẹ́ mo mọ bí mo ṣe fẹ́ sọ pé mo fẹ́ padà lọ sí school kí n máa bẹ̀ láti ibi SS kíní yẹn so bọ́ọ̀rẹ́ mi sọ fún mi pé mo wá bá bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ so mo ti wá di pé mo ti wá ọ̀rọ̀ fíìmù owó tí mo rí bread mo invest lórí film ṣe ti ń produce mo ti ń produce so mo ti because mo kọ́ ṣe lọ́dọ̀ ọ̀gá mi dáadáa tí mo mọ̀ ṣe so I was so vibrant when tí mo wà lọ́dọ̀ when I was with him tó yẹ pé tá a bá fi ṣe production manager tó máa manage production wọn mọ̀ pé mo máa dúró pa ni so ibẹ̀ ni Yomi Ogunmọ́lá ti rí mi nígbà tí bàṣẹ máa ti wá ṣiṣẹ́ pẹ̀lú ọ̀gá mi wá fà lé mi lé Yomi Ogunmọ́lá lọ he was the best director. I would say one of the best. He was the best director in Yoruba film industry then. Even once he wọ́n direct English bí àwọn kìíní Papa Jasco nǹkan àwọn tó ń bẹ̀rẹ̀ nìyẹn. So mo ṣiṣẹ́ pẹ̀lú Yomi Ogunmọ́lá. So ìgbà tí ma bẹ̀rẹ̀ producing mi ọwọ́ Yomi Ogunmọ́lá ti bẹ̀rẹ̀. So ẹ dẹ̀ mọ̀ pé Yomi Ogunmọ́lá big film làwọn máa ń ṣe. So gbàtà dẹ̀ tí ń produce mi ti ń rówó bakery so mo lówó bakery mo fi invest sórí film kíní mi lọ even tí wọ́n ti mọ̀ mí as actor pé wọ́n ti mọ̀ mo ti ní star but company tí mo fi ń produce wọ́n ti mọ̀ tó bá ń bọ̀ tí fíìmù bá bọ̀ because fíìmù gidi la máa ń ṣe so èmi àti Lukman ìgbà yẹn Lukman náà lò if àwọn ọ̀rẹ́ wọ̀ tẹ̀ tí so some people máa ń rò pé mo máa sọ pé Murphy gan ló kọ́ Lukman sẹ́ if Murphy ò tí produce film ó wà láyé ó ti di ọ̀run ẹ̀ léni tí Lukman ti produce lálátọ́rọ́kè. àwa náà máa ń fi pé through Murphy náà fi produce ṣẹ́rin lọ́mọ náà ṣe ń gbà yẹn. first film ẹ̀ tẹ́mi àti lákọ́kọ́ ṣe first film ìyá olóbì ní title ẹ̀ alógbègbè mi ní bàbá Oyin Adéjọbí gbogbo kíní kan Ọlọ́run fún wa ní grace káwádìí lu bàbá wọ́n yẹn ajé ló wà ní mo fi èmi àti ẹ̀ lájọ kọ́kọ́ sí yẹn ìgbà tí ẹni tó ta fíìmù tí wọ́n gbé owó lọ lè Lukman sọ pé láyé because àjọ ń rówó mi bẹ́ẹ̀ mi náà rówó so alọ́kadà tó ṣiṣẹ́ fún wa bíi mẹ́rin tó ṣe pé so à ń rówó so wọ́n máa sọ pé láyé òun ò lè kówó tóun sì di fíìmù mọ́ pé kí ló òun pé bọ́sà ṣe ní èmi wá ní màá ṣe fíìmù so máa ṣe another fíìmù ìka tó ṣẹ̀ so ìka tó ṣẹ̀ ni mo ṣe tí bọ́dà Ayọ̀mí tán bá mi rìn àgbé lọ sí National Theatre gbé lọ sí Agége gbé lọ sí sinimá so bó ṣe ìgbà sinimá la wà tá à ń ṣó lọ́wọ́ tá à ń ṣó fíìmù lọ́wọ́ tí Lukman ti sọ pé wàláì máa ṣe fíìmù padà. wàláì tàlàyé máa ṣe fíìmù padà ibẹ̀ láti píkì ọjọ́ skin play kọ́lọ̀ fọ́ọ̀rù kẹ́bọ̀dà Ayọ̀mí ló fi produce lálátọ́rọ́kè ifun àwọn ọ̀rẹ́ wọ̀ tí produce wọn tí because wọ́n máa ń wà wá pé because owó àwa lórí búrẹ́dì mo ṣàrántí gbogbo ìgbà yẹn wo búrẹ́dì so wọ́n máa ń wà wá pé eléyìí pé so alówó búrẹ́dì ìgbà tó yà á ní mọ́tò because mi máa rò pé tí n bá kọ́kọ́ fẹ́ gun mọ́tò táwọn àgbàlagbà máa ń gun ni mo fẹ́ gun so ìgbà yẹn Benz 230 ló ń rẹ̀ ìgbà tí mo ra mọ́tò Benz 230 mo lọ rà pé mọ́tò káwọn àgbà máa ń gùn
ni mo fẹ́ gùn. So ibẹ̀ ló ti decide tó náà ti lọ produce tó ń sọ pé but a lot of people máa ń rò pé bóyá Murphy look tètè Lukman gan. No, àwọn tó já wọn èèyàn wa pátá wọ́n mọ̀, tó já wọn rẹ̀ wá wọ́n mọ̀ story yẹn, but we are very close. But Murphy kọ́ lọ́wọ́ fọ̀rùn kẹ́ Murphy, tán bá ti rí Murphy wọ́n ti rí wa, tán bá ti rí wa wọ́n ti rí Murphy, tán bá ti rí anything. So gbà tó yá tí ó jẹ́ káwọn èèyàn mọ̀, even àwọn mi ò lè relate mi mọ́ Murphy mọ́ gbà tó yá. So Lukman láti ó fara mọ́ pẹ́ Murphy tó jẹ́ pé if àjọ àlè, so bí ìgbà tá a bá fẹ́ jọ ṣe nǹkan pọ̀ papọ̀ lámàjọjọ lè máa rí mi tájọjọ wà pẹ̀lú wọn. But pé à ń lọ bí báyìí ẹ máa rí Murphy àti Lukman, ẹ máa rí Murphy àti Lukman, ẹ máa rí Murphy. So tá a bá fẹ́ ṣe nǹkan pọ̀ general yẹn máa rí gbogbo àwọn mọ̀ pé team kan náà ni wa, wọ́n mọ̀ pé ìkan náà ni wa. So but ẹ máa rí more of Murphy and Lukman than me and Lukman. So nígbà tí Ọlọ́run tẹ́ fi máa fi wá hàn sí pé a fẹ́ di star nìyẹn, ṣe mọ̀ pé nígbà tá a di star yẹn, so meanwhile Lukman àti Murphy nígbà tá a máa rí sí àtàwọn ẹjọ́ jáde, so wọ́n jọ ṣiṣẹ́ papọ̀, wọ́n jọ ṣe everything. So wọ́n lè relate, most people lè relate tèmi àti Lukman papọ̀. So bẹ́ẹ̀ mo láti decide yìí pé bá a ṣe máa ń lọ, so máa ń sọ fún wọn pé okay perfect content, mo wá sọ fọ́ọ̀rẹ́ mi yẹn wà ní Port Harcourt even till now. So wá sọ fún mi pé máa ń sọ̀rọ̀ education gan, sọ̀rọ̀ education. So ìyẹn ló wá sọ fún mi pé school kan dẹ̀ wà ó ní Jibowu wípé Easy School of Languages náà ń pè, wípé mo lè lọ study nǹkan tí mo fẹ́ bí English bí nǹkan kan bí even any language, ó lè jẹ́ German, ó lè jẹ́ kíní kan tí mo bá fẹ́. A máa ń sọ̀rọ̀ ǹjọ́ kó ní tóun bá ti wá Èkó lọ́dọ̀ wa, tóun bá ń lọ ibẹ̀ lọ, tóun bá ti wá wọ mọ́tò ló máa rí. Mo wá ní okay, mo wá lọ́rẹ̀ẹ́ kan obìnrin nígbà yẹn, mo wá ní kó bá mi lọ ṣe, kó lọ make enquiry. So wọ́n dẹ̀ school ní Unilag nígbà yẹn, pé kó wá lọ bá mi make enquiry. Ìyẹn wá lọ bá mi make enquiry, wá sọ fún mi pé nǹkan báyìí bí mo ṣe wò pé ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ̀ meanwhile mo ti wá mọ́ mi ní inú fíìmù, orúkọ ti dé, even mo ti ń jẹ́ Lala. So mo wá lọ register sí school yẹn, Easy School of Languages then. But kí ló fún mi ní múrájù láyé school yẹn ni, kí ló jẹ́ kí n wò pé tó nípa tí mo dé school tí mo fẹ́ lọ pé 3 months 6 months yóò máa mú ètò bá jẹ́ kíní 3 times in a week ló máa wá sí school. So gbà tán pè mí tó jẹ́ pé kíní tí mo busy gan ni. So but mo ní láti sacrifice pé I just want to, mo fẹ́ lọ síbẹ̀ pé kí n tiẹ̀ lọ yẹ pé mo rò pé tí n bá lọ yẹn ó ti wá ní gbogbo ọkàn mi ní pé tí n bá ti lọ, tí n bá ti kúrò níbẹ̀ yẹn màá wá ṣẹ̀ṣẹ̀ lọ, mo fẹ́ lọ enroll, mo fẹ́ ṣe WAEC yẹn fúnra mi ìdẹ̀fẹ́ ní kẹ́nìkan bá mi ṣe. So but tẹ̀ ọkọ bẹ́ẹ̀ lébi kan jẹ́ kí strength kí ni jẹ́ wò kí n tẹ̀ lọ ṣe school English yìí náà. So mo wá lọ sí school yẹn, gbà tí n máa débẹ̀ àwọn èèyàn tí mo bá ibi tí mo ti ní kinní nìyẹn pé mo bá chairman local government, mo bá kọ́pà, ó ń wo aṣọ kọ́pà, mo ní bó ó dẹ̀ bó ní báwo ló ṣe jáde, a ṣe jọ máa wà ní pé àwa jọ kọ́ kíni báyìí. ẹ̀yin ara SS1. ó máa ń wo aṣọ kọ́pà wá sí class. So tọ́ dẹ̀ fún wa ní tá à ń ṣe class kínní bíi class work not everything máa wo kínní ẹ̀ tó ṣe. So èmi dẹ̀ ní fast learner ni mí. So mo wá ra wọn tó jẹ́ tọkùlú, mo wá wọn tó jẹ́ pé kínní kan pé so kò sí èmi nìkan ní lẹ́tà ìbá. bẹ́ẹ̀ni ó kárí. So well done. So mo pé so tí àwọn ilé ìfi so kí bó ló ṣe aṣọ NYSC yìí gan ṣe dọ́rùn ẹni mi ò mọ kọ́ fẹ́ mọ́ dín. sẹ́yìn bẹ́ẹ̀ kojú mọ́ nǹkan tẹ́ wá ṣe ìwé tẹ́ wá fà gbára kà. mo kàn wá wò ké tàbá wà ní class tẹ́ wá ṣe kí nígbà àwọn akọ wa wọ́n dẹ̀ so mo dẹ̀ ní àwọn teacher àwọn ibi bẹ̀rẹ̀ school yẹn no ó lè dàbí advert for me because they touch my life too. So mo dẹ̀ ní teacher mi kan náà wà Mr. Johnson no on top ni wọ́n a máa monitor ni a sọ fún mi pé you can say rubbish here, say jargons. At this moment to that period ta fẹ́ lò bí pé bóyá 2 hours la ní class lẹ́nu, say anything, say rubbish, say jargons, talk anyhow. But tó bá ti
tí ẹnu ọ̀nà yẹn tó ti ń lọlé you have to speak good English. But sọ̀rọ̀ bí sinsin so I will correct you. Say whatever you want to say now and we will correct you. So ó jẹ́ ìgbà tó so wọ́n bá fún wa wọ́n lè even though ìta ń ṣe yìí ní school yẹn wọ́n á tó bá ti ara exam ni wọ́n á set kinní fún wa àwa méjèèjì àti student làwa méjèèjì o ìyẹn máa béèrè question náà máa bí talk show báyìí ara àwọn exam kan nìyẹn. So bí wọ́n ti ń ka score sí ibi tó ti yìnbọn tó bá ti yìnbọn yẹn tó bá ti gbá o wọ́n á sọ pé o sáà ní pa wá sódò kìlọ̀ wá tún but yóò mọ with inú dún everybody dey correct you dey gbogbo yín fẹ́ learn so everybody fẹ́ learn so bẹ́ẹ̀ lẹ ti wá ṣàpá ibi tí mo ti wá wò pé okay bó ṣe parí tí mo kúrò ń bẹ báyìí mo kàn rò pé school start ṣe mo gbọ́dọ̀ gbà mo wá padà sórí school start mi jọ sí pé ẹ wá lọ ṣe wáyé mo wá kí wọ́n má lọ fi lọ àwọn èèyàn kan pé àbáyé wọn ni iṣẹ́ tó pọ̀ ń bẹ ni pé mo máa ṣiṣẹ́ really take me 2 years mi kọ so mo wá ń lọ sí tutorial kí n sọ pé mo fẹ́ ṣe wàhẹ́ kì í sìn ní 2025 2027 so mo book pé 2 years time so I don't rush when I really want to do something. ẹ book fún wa 2 years ahead. 2 years ahead so mo ń lọ sí tutorial kíláàsì bí wọ́n ṣe máa ẹ mọ̀ pé wọ́n máa ń gbé kinní síta pé àwọn kinní kan tẹ́ máa ṣe tutorial àwọn tó máa ń tèké kíláàsì tẹ́ bá fẹ́ lọ sí wàhẹ́ kì í ṣe mọ̀ pé wọ́n máa ń gbé síta so mi ì mú ti yẹ yẹn mi ì mú ti yẹ lẹ mo yí bí kí mo yẹ 2027. Wow, what kind of a man are you? So mo máa ń lọ so gbogbo kọ́ọ̀sì tí wọ́n máa tàmá ṣe ní kí lórúkọ yẹn so máa kọ́ so tó bá ti di yẹ́ yìí tó kọ́ mi yìí náà wọ́n á tún kọ́ mi ní ẹ̀ tó ń bọ̀ ẹ̀ so títí tó fi wọ yẹ́ tí mo fẹ́ ṣe exam gangan. ẹ ṣe wá lọ ṣe wà ẹ. so mo ṣe wá lọ sọ orúkọ tí mo gbẹ tí wọ́n tiẹ̀ orúkọ yẹn mo wá sọ school mo lọ sí external exam. ẹ wọ uniform mo wọ bí time yẹn how old lẹ máa wà. ìgbà yẹn mo ti mú that was 2015 sin okay 2025 rather sorry 2025 15 years tí mo fi pọ̀ ní school tí mo wọ school ni gbogbo gba yẹn mo ti lé 30 now. nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn so ní 30 plus gbogbo yẹn mo ti lé 30 lẹ wọ uniform lẹ lọ ṣe wàhẹ́. gbogbo yẹn mo ti lé so gba yẹn mo so bí mo ṣe sọ kálẹ̀ ni ẹ ti bímọ gbogbo táìmù yẹn. mo ti bímọ àwọn nǹkan tí mo fẹ́ mọ̀ nìyẹn so mo ti bímọ ẹ ti bímọ kẹ́ tó lọ ṣe wàhẹ́. mo ti bímọ èmi àtàwọn gáàsì mi ọmọ tí mo bí náà ni mo ti bímọ méjì. nígbà yẹn náà so n bá ṣe dé school tí ma ṣe dé school yẹn mo rúkọ wọ́n máa pè yín dáàdì. àwọn guys mi wọ́n gbé mi wọ́n drive mi mo ń lo prefer ìgbà yẹn bí blue báyìí. yeah I know that car. so wọ́n dẹ̀ tí ń tiẹ̀ so tí n bá dé tí a ṣe ń wọnú school tí n bá sọ̀kalẹ̀ báyìí orí assembly dàrú ni gbogbo ẹ̀ dàrú bọ̀ èmi ibi tí n bá ń lọ ọjà tí mo wá ná ni àdúgbò tí mo ti kàn yẹn ó wà lókè because mo kọlẹ̀ kúrò ní mo sọ mo padà sí Ọ̀ṣun state mi ibẹ̀ ni gbẹ̀bẹ̀ mo wà ń bẹ̀ for that the whole month. just because ẹ fẹ́ kọ́ WAEC. so torí pé mo fẹ́ kọ́ so orí mi kù mi ṣiṣẹ́ kan mi ṣe anything so èní mi ní pípa lè mi everything gbogbo kíní mi máa wà lọ́nà gbogbo kan tí mo kọ́ ni mo máa ṣe review mo máa ṣe àwọn kíní kan máa ṣe alágíríkì lẹ́nìí òkè onímọ̀ àwọn lọ́la a ní máàtì lọ́la onímọ̀ ṣe kíní a ní kíní kan mo dẹ̀ ṣe WAEC yẹn. ẹ wá make gbogbo result yẹn. mo dẹ̀ make result mi. everything. mo make ẹ ìjọ tí mo fẹ́ kúrò ní school yẹn tí mo parí WAEC tí mo ṣe last paper mi headmaster kíní principal school yẹn ó kọ́ pé wọ́n kọ́ sọ fún mi pé kíní kan wọ́n ní pé ìgbà wo ni ń lọ sí Èkó mo ní tí n bá ti parí paper yẹn ní sà wọ́n sọ pé kí n jọ kí n rí tí n bá ṣe tán kí n bá fẹ́ máa lọ kí n rá wọn mo ní okay no problem sir because mo mọ̀ mi àwọn ọ̀rẹ́ mi tó bá mi ṣe ọ̀rọ̀ school yẹn pé tí wọ́n fi register síbẹ̀ yẹn àwọn ọ̀rẹ́ mi tá a jọ wà school gbà yẹn tí mo sọ ní primary school tẹ máa ń gba wájú tá a máa jẹjọ tá a máa jẹ tí ń kọ́ṣẹ́. so àwọn náà ni àwọn ọ̀rẹ́ mi yẹn náà ni àtàbúrò mi àbúrò mi jẹ́ ilé so àwọn ọ̀rẹ́ mi yẹn mo sọ pé báyìí náà
nọ́mbà pé a lè wọ́n máa wá kíní kan pé external ní kó possible náà pé external exam pé èèyàn lè ṣe external student pé ó lè ṣe ó lè àpòmọ́sọ́ wà lẹ́gà wọ́n ló wà lẹ́gà pé kò sí problem so mo sáré ṣe máa yẹn wá lóun fẹ́ principal wa ní kí n lóun so bẹ́ẹ̀ bí mo ṣe tán so mo wá lọ sọ fún wọn bí wọ́n sọ pé ok ká tẹ̀lé àwọn àwa drive tẹ̀lé wọn ẹ̀rù àmì ń já pé kí ni because orúkọ ti wà nínú pé ṣé mi ò ti ṣe báyìí bá a ṣe débì kan ní ọkàn dé iwájú ilé restaurant yẹn níbi kíní báyìí a bá sọ̀kalẹ̀ a bá rí wọn ẹja náà ṣe ń bẹ̀ wọ́n pẹja wọ́n sì gbá wọn sáwọ́ a bá tẹ̀ sọ̀kalẹ̀ bá sọ pé bá a ṣe sọ̀kalẹ̀ ni ìyá yẹn ti ń kó ẹja wá ẹja pepper soup àwọn ẹja àrò wọ́n ti ń kó jáde mo bá rojú àwọn guys àtà jẹ ẹja èyí tá a ti jẹ ẹja tán báyẹn sáà ń sọ̀rọ̀ níbi bẹ̀yẹn pé I like your courage kìíní kankan pé in your journey pé ṣé mo ní mind pé mo ní kìíní pé ṣé mo ní lọ́kàn pé mo fẹ́ ju school start tí mo ní mo fẹ́ lò lọ ó ní because ó ní gbogbo èèyàn ó ní kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe irú nǹkan tó ṣe yìí kìíní kan you came all the way from the kìíní kan the 5th time ó dẹ̀ ṣe kìíní fún ara rẹ̀. So you wrote WAEC at 30+. 30+. So wọ́n á pé ó sà máa yẹn nítorí òun ló sà lọ rẹ̀ jà fún wa pọ́ńpà tó rẹ̀ jà ẹ̀ mo wá ojú àwọn ọmọ wa sọ fún wa pé mo gbé kan sọ pé kó lọ san owó dẹ̀ máa ń wà lọ́wọ́ àmọ́ pé kó lọ san owó kíni ẹ̀ bó ṣe lọ dé kó ní ìṣòwò ni ọ̀gá ilé ìwé ti san wọ́n ti san gbogbo owó látàná ti sọ fún apá àwọn ó lálejò máa yẹ kan celebrate mi ni. So at what point lẹ ti wá decide pé ẹ máa lọ sí university. so ń gbà tí kíní ẹ wá jáde kò tí yẹn sìn mo wá gbogbo process tí mo fi ṣe WAEC yẹn pé that process mo rí pé that journey bó ṣe kíní tó mo wá rí ìkan tí mo fẹ́ gẹ́gẹ́ pé so I was so happy mo wá wò pé mo lè èmi náà lè pé mo wá rántí kọ́pà tó wà nínú kíláàsì yẹn pé tí a jọ pàdé ní kíní mo wá wò pé ṣé bí kọ́fẹ́ tó fi lè mú tó fi rọ́ọ̀fù ẹ̀ wá sí kíní ẹ̀ jẹ́ kémi gan tẹ̀ lọ wo nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ mọ́kàn lọ bá bàbá kọ́lá òye wọ̀ ni. mo wá sọ fún wọn pé báyìí pé àìsà mo fẹ́ ṣe báyìí bí mo fẹ́ ó wù mí kí n tẹ̀síwájú nínú ẹ̀kọ́ mi kí n further education bàbá ní that's good gbàwo ló ti ń rò mo ní mo ti ń ro ọ̀rọ̀ education bọ̀ mi ń ro dé university ti pẹ́ o pé báyìí bọ̀ ìgbà tí mo lọ sí báyìí mo wá wò pé nǹkan tí mo lè ṣe ni bàbá wa sọ pé mo wá ṣẹ̀ṣẹ̀ sọ story life tí wọ́n fún mi pé why not if I could even bring myself up to this level pé you can again you too you can. àwọn àtọmọ wọ́n bá sọ mi pé àwọn àtọmọ àwọn làwọn jọ wà ní same class wọ́n sọ pé ọmọ àwọn gan ti ń direct iṣẹ́ táwọn wọ́n gbé fáwọn ní class work òun ló ń direct àwọn pẹ́ẹ́dẹ́rì àzáwọlé àwọn lọ́lé. Please say that again. wọ́n fún class work. Yes. pé kàn ṣe wọ́n wá bí practical ni. So nígbà tí wọ́n á ṣe rìhásà ẹ̀ lọ́wọ́ ọ̀gá wa pẹ́ dé so bàbá kọ́lá ìwọ wọ́n pẹ́ dé rìhásà ọmọ wọn ló dẹ̀ ń direct so as a director ó dẹ̀ sọ fún wọn pé káwọn máa lọ létí further notice pé káwọn tó lè sọ fún wọn pé kàn padà wá sí join rìhásà. fún bàbá tó sanwó school. àwọn tó sanwó àwọn náà fún lówó oúnjẹ tó fi wá sí school. mo máa pe bàbá wa kàn wá sọ story fún ara wa. ìgbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn ìyẹn tún hit me more. pé if you could do it. So àwọn wá sá encourage mi jọ yẹn pé mo ní bọ̀ pé mo lè wí pé process yẹn pé mo máa wò pé bóyá jẹ́ kí wọ́n tó fi tàwọn ọ̀rẹ́ wọn kan ṣàpèjúwe fún mi pé bí táwọn ọ̀rẹ́ wọn pé wọ́n wà bẹ́ẹ̀ táwọn fi ń ṣe gbogbo kìíní òpè pọ̀ lónìí associate professor gan dẹ́yẹn. so nígbà yẹn. náà wọ́n wá sọ fún mi pé báyìí mo wá ní so ìyẹn tó fún mi ó tún boost energy mi màá sọ pé wọ́n á ní bọ̀ màá sọ pé mo pé mo ti ní wọ́n gba kìíní lọ́wọ́ mi wọ́n gba wọ́n ní kìíní school certificate mo mú fún wọn wọ́n ní you get this thing like it's okay how do you do it mo wá sọ fún wọn pé bye mo sọ pé you take that long process mo ní yes sir wọ́n ní but ó mọ̀ pé process ibi tó wọ́n lọ yóò le ju kí n lè school wo ló fẹ́ lọ mo ní OAU ni wọ́n ní yí pé sórí OAU tó fẹ́ lọ yẹn ọmọ fíìsì àwọn náà kọ́kọ́ sọ kí ni pé ọmọ fíìsì pé ó gba 199 nínú
cut off mark wọ́n mú pé tó bá ní oye pé 99 200 ẹ̀ ní ó ti pé at worst ọmọ ní 200 then mi mọ̀ bóyá change ẹ̀ sìn minimum cut off mark sọ pé at least pé course mi wà tó máa ní 270 260 tó pé bọ́ kó tẹ̀ rí course rárá ó tẹ̀ kọ́kọ́ wọ course pé at least 200 ọmọ fi sí pé ó ní 199 wọ́n mú o pé kò sí pé wọ́n bá yẹn yẹ o pé but you can do it and he encouraged me and mo dẹ̀ wò pé okay process tí ó bá gbà máa fún kí ni àwọn process pé kí ni pé wọ́n máa ní jamb máa wà pé lẹ́yìn ìsìn báyìí ó kó kí n ṣe jamb pé tí n bá ṣe jamb tán ó tó kó post UMA pé máa wò pé màá tún ṣe jamb màá tún wá ṣe post UMA ok káàtì ẹ̀kọ́ fèsì jamb. So processing jọ́sí tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe lórí kíní mo ṣe gbàdá bẹ̀rẹ̀ processing mo ṣe processing ká máa lọ sí tutorial yẹn náà lórí yẹn nìyẹn fún kíní ti jam fún jam yẹn náà nígbà tí mo dé máa mú kíní mo ti máa fún wọn tí máa rí kíní result yẹn náà ó bá kí because ó ń take time mi. kí lẹ wá gbà fún jam yẹn. I think 35 or 40 so baba now said that it's okay pé bọ tí n bá ti lè múra kí sátẹ wọ cut off mark títí fún ti post UMA pé gbà yẹn wọ́n ní máa cancel post UMA baba ti kọ́ sọ pé inú mi ti dùn wọ́n máa cancel pé wọ́n ti fẹ́ cancel pé wọ́n ní gba post UMA mọ́ but later on mo wá cancel ní mo bá ti sọ fún wọn ṣe pé mi ní ó lọ register tètè lọ register báyìí o mo kàn lọ register ni. bẹ́ẹ̀ ṣe pass yẹn náà. bí ìjọ tán fún mi mo fẹ́ ó dàbí pé mo fẹ́ ya ọ̀tá mi fẹ́ ya wèrè ni mi lè sùn mo rin inú Ìkẹjà mo rin Ìkẹjà mo rin gbogbo níka ẹnìkan tí mo kọ́kọ́ sáré pé ojú fún Ṣadé Olú pé mo ti rí kíní gan mo ti rí ní ojú pé irọ́ ni o. at this time ẹ ti close to 40 o. pẹ̀lú gọlọ́ọ̀. ọmọ yìí gan ti fẹ́ wá uni. ìgbà tí mo wà school tọ́mọ mi fi máa wọ kíni bí mo ṣe kúrò kò ju ká ní mo kúrò ní year yìí kò wọ́ 2 years náà mo kúrò 2015 ó wọlé 2016 17 kò lọ wọlé. lọmọ yìí wọ uni. ló wọ the same department the dramatical department. ẹ̀yin gba tí ó ń kú kọ́lẹ̀ ìbàjọ́ jẹ́ the same thing. similar something. Wow. So ká ní mo kúrò ní 2015 ni mo graduate I think 2016 ló wọlé yeah it was 2016 she entered OAU because kọ́kọ́ ṣe diploma. So ká ní kò ṣe diploma gan ni ó máa bá yín. So kọ́kọ́ ṣe diploma ní 2016 ló fi wọlé ní 2016 so 2 years ló yẹ kó ṣe bọ̀ ìgbà tó ti pé wọ́n mú ní 2017 ni ló fi so year kan ló kàn ṣe diploma for 1 year so ó ti ní direct kìíní wọ́n ti mú direct so ó kàn drop diploma dẹ̀ bẹ̀rẹ̀ ìyẹn direct láti part 1 so bí mo ṣe ń jáde ló náà wọlé so torí theatre ló náà study so bí mo ṣáà ṣe wọ Ifẹ̀ nìyẹn but one thing about me is that mi kánjú lórí nǹkan tí mo bá fẹ́ ṣe tó bá yẹ pé mo really fẹ́ sọ pé mo fẹ́ ṣe kíní yìí mi kọ time nítorí wá ti wà lọ́kàn mi and láti ìgbà tó ti wà lọ́kàn mi pé mo fẹ́ kàwé ni ó ti wà ń bẹ̀ so some people even they think like mo kàn jí one day mo kàn ronú kíní and mo kàn wò pé mo kàn jí one day mo lè ṣe everything and thank God bí mo ṣe ń lọ processing gbogbo school mi mo mọ̀ sọ pé mo fẹ́ lọ sọ OAU ni because me it's not that certificate that really important to me at that nígbà tó wá ti di moment yẹn so school site mo ti ní ẹ mo ti wà fulfill lórí pé certificate mi ti ẹ fẹ́ certificate mo but n tí mo wà after was that like okay mo ti bára mi nínú iṣẹ́ tíátà náà so mo wá wò pé okay and gbogbo àti mo ń ṣe PM mo máa ń wọnú OAU kò tí ì sí phone tí wọ́n bá ti cast Baba Kọ́lá Oyèwọ̀ àbí Uncle Fat Tómilọ́lá so as a PM ngbà yẹn a máa wọ mọ́tò ni a lè dé bẹ́ẹ̀ ń ṣe kò tí ì sí fóònù a lè bẹ́ẹ̀ kan ní wọ́n ṣẹ̀ṣẹ̀ wọ mọ́tò wọn ti ń lọ sẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ pé sí fóònù a tún padà wá a tún máa wá bí tí a ṣe lọ bá wọn location yẹn so mo máa ń wọnú bí mo máa ń wọ ní school yẹn mo máa wọ department yẹn bó ṣe ṣe kíni yẹn so ibi ṣe ṣe kíni pọ̀ n bá wọ bẹ̀ inú mi kàn máa dùn náà ni mo kàn máa kúrò bẹ́ẹ̀ bọ̀ tí n bá fẹ́ sọ máa gbàdúrà sọ pé mo fẹ́ ṣe kíni yìí bọ̀ nígbà tí mo rí kíní àdúrà tí mo sọ everything mo rò pé gbogbo àwọn process tí mo rò pé máa ṣe. how long lẹ wá lò ń bẹ. instead 4 years 5 years torí strike bá a ti kọ́kọ́ wọlé náà the first 3 weeks or 1 month strike kọ́kọ́ wáyé because
àwọn student ń já pé wọ́n fowó kún acceptance fee fún gbàtà wọlé wọ́n dẹ̀ ti school pa wọ́n fa wàhálà wọ́n dẹ̀ ti school pa so ẹ wá lo 5 so àkọ́kọ́ lọ sí kinní kan so ìgbà iná náà ní June 12 wá ìgbà ní kinní kan wá ìgbà so gbogbo àwọn strike but the school was tough but the only thing you said something earlier this when we started the program that I don't care if I want to talk so far I'm learning I don't care I will say whatever I want to say it's left to you me mo so I'm saying my life if àwọn tó bá jẹ́ àwọn classmates mo máa mọ̀ ibi tí wọ́n bá ti ń ṣe the orientation week ní amphitheatre tí ò yẹ kí n yàn sọ̀rọ̀ tí wọ́n bá táwọn professor wà níbẹ̀ tí wọ́n ń ṣe orientation week first kìíní tá a máa kọ́ attend wọ́n ní káwọn student pé tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ mo lè náwó sókè pé mo lọ́rọ̀ àwọn gáàsì mi tọ́jú lọ pé bàbá ẹ máa sọ̀rọ̀ mo ní máa sọ̀rọ̀ o máa sọ̀rọ̀ o mo wá bí láti so tí n bá sọ̀rọ̀ sí mi ṣe kó ẹnu tí màmá dákẹ́ ní ìṣe tó sọ pé kí ni láyé so mo dẹ̀ náwó sókè wọ́n dẹ̀ mú mi mo dẹ̀ sọ tèmi mo dẹ̀ communicate wọ́n dẹ̀ gbọ́ nǹkan tí mo sọ at least so bí wọ́n gbọ́ nǹkan tí mo sọ yẹn náà inú mi ti kọ́kọ́ dùn náà pé yes mo ṣáà lè communicate aṣọ bẹ̀rẹ̀ ní báyìí pé oya because nígbà tí mo dídí pàtó mo rí pé o lè escape o lè lọ tó bá fẹ́ escape pé o ní kọ̀ọ̀kan o fẹ́ gba kínní má lọ study theatre lọ́wọ́ lọ ṣe another course because know how wà bá theory pàdé know how that theory you will practice that theory because when it comes to practical àwọn ẹ̀dẹ̀ ń ṣe Yorùbá play ní school tí wọ́n bá fún wa pé a ṣe play pé throughout ọdún tí mo lò wá ṣe Yorùbá ẹyọ kan yẹn personal to our HOD ni because it was our HOD then Dr. Falabi that wrote the play tí o bá ń sáwọn náà kọ play yẹn ó possible kò throughout the so kò sí wọn lè gbé Yorùbá kankan wá Yorùbá kan ṣoṣo yẹn tá la ṣe throughout ni tí ẹ fi jáde ẹ so all that kínní English ni anything and the theory you have to practicalize whatever you've been taught in class. So no way after your performance they will have interaction you have some like session I'm in Viva. The Viva is just like okay gbogbo nǹkan tẹ́ ti ṣe látàárọ̀ so what the essence of this why that they will talk about they will have to whether you know what you presented so mo nǹkan tó ṣe so mo why tẹ́lẹ̀ if gbọ́wọ́ báyìí so mo kíní kan why tẹ́ mu so they will start asking you questions so you will have to so there's no way but torí pé ibi tí mo just wọ́n náà wo ibi tí mo ti ń tò bọ̀ náà so say at least say ẹlòmíì gan tó sì jẹ́ pé kíní tó pé àwọn ọmọ tó young so wọ́n ti jọ ní ká dúró ká jọ sọ̀rọ̀ then náà at least inú class mo pa àmà so mo dẹ̀ máa ń kàwé dáadáa mo ní àwọn pictures kan lọ́wọ́ time tí mo wọ school ìgbà tí mo wọ school bí mo ṣe rí ni kan náà àwọn guys wá ní industry ó ní ẹjọ́ sẹ́ quiz ni rí bẹ́ẹ̀ ṣe rí ni mo ní mi quiz ẹ kò concentrate láti because mo pull lórí Facebook kò tí ì sí Instagram pẹ̀lú mo pull everything until now ni mo dẹ̀ ní ìwé báàgì travelling bag mẹ́ta ni mo fi ní materials kò sí ìwé tí mi rà kò sí nǹkan tó ń sọ pé nínú class kò sí nǹkan tó jọmọ́ kí ni ó sọ máa kà. ṣé lẹ́yìn degree yẹn kí lẹ tó wá ṣe. ẹ̀yìn degree yẹn torí pé òun ní ìgbà tí mo ṣe kí ló kẹ́ ó dùn mọ́ mi mo bọ́ sí pé mo fẹ́ ṣe degree mo wá ṣe degree yẹn and I now I see the results that you will feel it that something has changed. In you, about you, your job and everything. Even then, kí tó padà lọ sí school, àwọn tó bá wà ní industry, kí tó lọ study theatre. Tá a bá fẹ́ ṣe film because àwọn ibi tí mo belong sí Yomi Ogunmọ́lá ni mo sọ yẹn, kọ́lọ́n fọ́ọ̀rùn kẹ́wọ̀n. A kì í ṣe film rubbish. So film wa gan lásán tó bá ń bọ̀, wọ́n mọ̀ pé we produce fantastic movie then. But nígbà tí mo lọ sí school, mo ti rí okay, so nǹkan táwọn ọ̀gá wa mainframe tó máa fi ń wà special sí wa lélẹ́yìí so gbogbo àwọn ọkọ̀ òkè theory eléyìí so yẹ kí practical yà tó bó ṣe ká tó as everything okay so a lot of things so I enjoy what I've learned and the nǹkan tí mo ti acquired the knowledge and everything
it's more very important to me. Then it is not about that certificate. Even me, maybe certificate mi tí n bá fẹ́ sọ pé because kò sẹ́ni tó fẹ́ bí mi pé kí ni mo fẹ́ fi lò ó láti jẹ so mo jù síbi kan ní báyìí mi ìrántí ibi tó wà. So but nígbà tí mo ṣe tán mo wá wò pé borí yẹn ṣe ń kó because of pé bá ṣe ń promote sí each class náà máa wò pé kó dé jẹ́ pé kí mo ṣẹ̀ṣẹ̀ wọlé báyìí because tó ṣe pé kó ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ wọlé ọmọ kó tó ti kó ṣe kó ṣe pé so kí ni yẹn ó dùn mọ́ mi. Mo rí pé mo ti bí ìgbà tí èèyàn new born bí born again èèyàn ṣẹ̀ṣẹ̀ tó èèyàn bí. So the work, the job and everything, and I understand the job even more than even before tí mo ṣe ń bọ̀. So and kí n tó jáde so àwọn tó ń ṣe English tó jẹ́ pé English kìíní wọ́n ti ń pè mí. I could remember like nowhere to be found. Wọ́n kọ́kọ́ pè mí fún family ties. Mo ṣe scene méjì mo bá wọn ṣe scene méjì ní family ties. So ìgbà tó yá wọ́n tún pè mí pé kí n wá bá wọn ṣe mo wà school wọ́n pè mí pé mi ìráyè lọ bá wọn ṣe family ties mọ́. So wá dìgbà tó wọ́n fẹ́ ṣe nowhere to be found so wọ́n ṣe pè mí nìyẹn. So àwa ní lecture free week then. So bó tilẹ̀ sí English lásán mo box mi school mi ò ń ṣe anything mi ń bá ṣiṣẹ́ mo kàn ní máa lọ mo ní láti lọ. Wọ́n ti kọ́kọ́ pè mí fún kan tó jẹ́ pé mi ì lè bá wọn ṣe bí irú kẹ́ka níbi a year before that year pé tí mo ní answer exam lọ́wọ́ mi lè ṣiṣẹ́. So wọ́n tó wá tún mi pè. So because the director of this thing then or that series then he came. It was a product of that department again. That they came for alumni something. Uncle Nija Akani. So he now saw me in the department. Like, kí ló ń ṣe ní bíbá ẹ̀? Mo ní mò ń kàwé ní sà. Òun ṣe kí ni? What level ló wà? Mo ní mo wà ní 200 going to 300. You? Mo ní yes sir. And he now hold me and he prayed for me. He prayed and whatever. So àwọn náà direct nowhere to be found there fún AK Media àti kíni. So wọ́n ní more interest nínú mi wọ́n ti rí àwọn kọ̀ọ̀kan tí mo lè ṣe. So ìgbà tí mo dẹ̀ lọ bá wọn ṣe nowhere to be found mo lọ bá wọn ṣe mo ṣe dáadáa. So inú mi ti kọ́kọ́ dùn okay. So English èèyàn ti ní mo ti ní second choice báyìí pé inú mi sì dùn so ṣe inú mi dùn. And then nígbà tí mo dẹ̀ parí degree mi because kó tó parí náà gbogbo play tá à ń gbé kiri gbogbo tó à ń ṣe and I major in directing. Nígbà tí mo fẹ́ graduate because wọ́n máa kọ́ ẹ ní gbogbo everything láti part 1 to part 4. So you have to but that part 4 you have to major in part 4 maybe acting, directing, management, technical, all this thing you have to major in one at least. So I majored in directing. I was a directing major. So was I major in directing then. So kó tó di pé ó di part 4 mi ni mo ti ṣe play fúnra mi nínú ní kí lorúkọ ẹ̀ ní school mo ti ṣe play tí màá lọ pé tí mo be test run. So you know that and ibi tí mo ti ń pọ̀ náà help me. So because n tí mo ti mọ̀ ń ta tí mo bá wà ní class tí wọ́n bá ń kọ́ wa ní nǹkan màmá wo nǹkan tó ń kọ́ wa ní class tó right tí ó against nǹkan tá à ń ṣe ń ta. So tí wọ́n bá ṣe so mo ń grab quickly so anything tí mo bá lé ní school mo máa tìlẹ̀ láti practicalize ẹ̀ tí màá lọ dánwò nínú iṣẹ́ ìta tó bá yẹ pé nígbà tí mo fẹ́ ṣiṣẹ́ bóyá wà lọ́lídé pé wọ́n sì kíní kan. But so nígbà tí mo dẹ̀ ṣe tán mo láwọ̀ pé bórí ṣe ọtí jẹ́ kí n although some of my lecturer they advised me to furthermore kí n ní masters but wọ́n fẹ́ kí n ṣe ní Ifẹ̀ but mo kàn wò pé let me go another school again. Another place mo lọ mo ṣe wá lọ sí Unilag. Mo wá lọ Unilag ibi tí mo lọ pé mo ti ẹ̀ mọ̀ pé àwọn gbàlejò ti wọn because mo kọ́kọ́ entrance exam wọn ní was it not 2018. I wrote the first one. Was it not 2018 or 2019? I think it was 2019. So I wrote the first entrance exam, masters or MA. I failed. Mo query mo lọ bá lecturer kí mo mọ̀ pé why.
because question was set for me. If I believe in school, me go my second 200 level, my answer questions. But why? You never saw me pay. The way they mark, we have to talk barely. Pay our lecturer. Talk barely. Pay what is kini kankan. This is I be pay just suppose this something kini kankan. O bó ṣe o lè lecturer mi ò fẹ́ o máa kàn divine ẹ̀ o kàn sáré sọ̀rọ̀ nípa ẹ̀ wá sá but tó bá bẹ̀ wá léèrè o láwọn lecturer pé màá rojọ́ bó ṣe bí kìíní kan by step by step so that kind of person just go to the straight to the point. Straight to the point and okay mani mo ti lulẹ̀ àbí no problem. Ẹ tún padà lọ tún ṣe. Yẹ tó tẹ̀lé mo tún gba form. Even the same lecturer wa jáde tó wá supervise yẹn mo ṣe tún wọnú wọ́ọ̀lù yẹn báyìí tó rí o pé alákùnrin tún ti dé. I don't dey give up. I know. I don't dey give up pé alákùnrin tún ti dé mi pé mo tún ti dé o so ibi tí ẹ fẹ́ gbà ní eléyìí mo sọ sínú mi pé àjọ wa mọ̀. Mo dé kọ́ ẹlẹ́kejì mo dé pass ẹ̀. Mi kúkú mọ̀ yẹn kankan rí nínú kíni mi kúkú mọ̀ anybody níbi ẹ̀yẹ. So mo dé pass and I thank God so pé mo lọ school mi inú mi kọ́kọ́ ni because mo tún rí another. So at the end of the day with all this journey from primary school you did secondary school you did junior senior yourself ẹ ṣe uni nígbà tẹ́ ti dàgbà. You did masters. I mean, this is what I'm talking about. Some people even have the opportunity and they will still not go. You had every opportunity. You had every right not to go anymore. Because number one, you were making money. Number two, you were of age. Already. So an average person will say that, so kemi àtàwọn ọmọ mi kájọ máa lọ fìdígbòdì ní school or what. But you still went ahead to do that. And today, you have your masters. Ben. Wow. Ben. How can I applaud you? And meanwhile, even gbogbo time you ṣiṣẹ́ tún láwọn ọmọọṣẹ́ náà gbogbo time you are trained a lot of people. So mo dúpẹ́ lọ́dọ̀ because on my journey Ọlọ́run ló mọ ohun tó fi mú mi tó dá but mo dúpẹ́ pé time tí mo lọ school yẹn mo lọ school because tí mi bá tó bá yẹ pé mo lọ earlier than that I wouldn't have even studied theatre because I might even go for another something course because inú family wa mọ̀ sí kí sáwọn tí mo ti fẹ́ lùlù tí wọ́n bá mi po wèrè sáwọn yẹn wá sọ pé kí even kò máa lówó ń bẹ̀ wọ́n sì lè decide for me that time ṣe báwọn náà decide destiny mi pé kí n lọ sí for Ghana tó ń decide destiny mi pé kí n lọ sí anything so mi ní choice so wọ́n sì lè decide for me but time tí mo lọ no one can decide for me and mo kò pé wọ́n á ti bára mi theatre so mo ti mọ̀ pé okay ibi tí line mi wà ni so and I go for it. So I'm going to go to I heard I don't know who was telling me that your daughter is also now in this line, maybe in theatre art or something, that she's a first class student or something. Am I right? She has graduated from the same department that I said earlier, like 3 years ago, I think. Okay. But by God's grace, very soon now, because she just finished a master's in theatre again, but not in Nigeria. Not in Nigeria, okay. In Ireland. Okay. So, Dublin. Trinity College in Dublin, and one of the, I think that's their best university there. So Trinity College and theatre and all study. No, okay. So by God's grace, she graduation like by what is it not ready by. So months of because me if I go study theatre, mo believe pé mo lè kọ́ ní theatre. So mo ti ní opportunity last pé mo ti academically mo at least tó bá ṣe pé theatre la fẹ́ tó don ṣe sọ̀rọ̀ pa theatre o so tí o ṣe o sọ pa medicine o sọ pa kíní kankan so talk about at least I will boldly say that let's go either theory and practical let's go there so I can take you. She said no pé nǹkan tó ń fẹ́ nìyẹn okay tó bá máa fẹ́ school méjì ló lè lọ o
UI or OAU. When them age on boy on mic one anybody real. But then again, okay, they lost it, they need good results. They were without stress. And but they to buy one difficulty to one be police complain. Because that is what she loved. That is what she said, okay, she wanted to. Okay, and we gave her chance. And so what today did the master's level. Okay, but most often go to the master what a bar master certificate me to my one level. Wow. So kó tó di pé ó lóun gradate bó ṣe gradate ká ló gradate tó bá jẹ́ pé kínní kí ló ṣẹlẹ̀ ṣé Ebola àbí kí lè ṣe COVID ni so kó tó sọ pé òun gradate ó yẹ kẹ́mi gradate kó tó gradate kínní ẹ̀ kó tó di university tó ṣe graduation but COVID happen but ká ló gradate ní yí kínní kò tí tó a month tí mi ò ṣe ti masters mi. So that you promise ara wa okay masters ni okay kó tó mú masters ẹ wá I got Dr. Oladapo. Wow, that's a healthy competition, right? But yeah, but okay, the PhD is not like it's not something you can just run for one day. But one thing that when I'm doing something, I don't show the processing. I don't show this, so I always give results. So you still want to do just PhD? like you, doctor, my doctor. So you still want to do PhD now? Not you still. You are doing it. The PhD is by God's grace. It's around the corner. My brother. By God's grace. What happened? Because it has. I'm also already be military. Say mo fẹ́ lecture ni. Where? I don't know. But she ento fẹ́ lecture nìkan ló máa ní ló gba PhD. No, because ó wúlò fún mi. Okay, tí mi bá ṣe masters nsìn. It's just like mo bá ti mo ṣe àwọn courses kan ní masters level mi and I still realize that can I stop nbe mi ni I won't have this knowledge. I will have this knowledge. No knowledge is wasted. So and that thing, this knowledge and wà lórí gbogbo ẹ̀ a máa lò fórí practical náà ni bàbá ṣe gbogbo theory yẹn lọ títí ó padà bọ̀ sórí practical náà ni even those people our professors in academy so wọ́n bá ṣe professionals everything wọ́n dá lórí practical because once tó ti kọ ìwé yẹn tó kọ play they will practicalize it. That play must be staged on this. So once they are staging this thing, what they practicalize it. So the theory and the practical aspect of it, when we are talking about theater and this thing generally, even filming, to balance study film, to balance everything, they will teach you the theory aspect of it, and they will teach you the practical. That's why they will go. You have to go and show some this thing. They will give you some assignment to go and do. But the theory and this thing, they both go together. No way you can't separate them. You're right. Okay, well, I'm sure that we've been able to learn so much. This part of you, I really want people to learn. A lot of people won't know what you went through to go to school, to graduate, and to be who you are today. And now you're fully back in the Even though I don't want, that's why I don't want to grant interviews in the sense that I know that there's no way I will grant interview that I will not talk about my journey. Yeah, no, that is your journey that I actually want people to I will learn not talk, from. and what happens that I don't find it comfortable with me. Why? Mama will be continuing or not this is what will encourage a lot of us out there. Because will get even social media, a lot of things. It's not about. It's about beating on law. I know. So this will inspire a lot. But when I received your call, when I see okay, so I have two more questions before I let you go because of time. So the second question will be, I want you to talk about your relationship with Asake. We know that everybody Asake, sorry, and I know that he reciprocates that love. What's the relationship with you and Asake? Anyway, Asake is my brother.
Let me say that. He's my brother. He's someone I love so much. And someone I... Okay, for the sake of the people who will not know which Asake I'm talking about, so I'm talking about Asake Ololade, Mr. Money. Mr. Money, Lameda. Lameda, okay. Yeah. So Asake is my brother, as I said, and he's someone that I love so much, even from beginning. So some people think maybe we met in no age, you know. We met in the industry. Why? Because I met him through my boss. Because if they check some pictures back, the old movies, or I think they will see Asake even working together with my boss, sons and everything. Kasim, Bubu, everybody. Which of your bosses? Kasim Daguro. Oh, okay. And so they all work together because they are in the team. But Asake is someone that, you know, God has already given what's enough of things that they can use to make in life better, or to make him be a man successful. But the only thing is that, but when you are going in life, you have everything. You just need someone to just say, don't go through this. Just do this. No, do it this way. This is the road. Like what I just said earlier about Ilatowa Loweyo. Kò tí yé ṣe máa. So àwọn ọmọ ọ̀gá mi mọ̀ pé mo wà strict gan tó jẹ́ pé Jamiu ló jẹ́ tó jẹ́ pé star láti kékeré nínú gbogbo Jamiu ni tọ́gá mi nífẹ̀ẹ́ bí ojú tó yẹ pé wọ́n fẹ́ jẹ́ kẹ́nìkan wọ́n fọ́tò, but because of the love my boss, because of the love that he has for me, then mo lè kò sẹ́ni tí mi ò lè bá wí nù. So ọmọọṣẹ́ Dagunro ni Asake náà. Ó ti mọ gbogbo nǹkan tó mọ̀ ọ́ ṣe, ijó nǹkan ìlú, ó ti mọ̀ ọ́ ṣe, ó ti mọ gbogbo ijó ìlú nǹkan tó máa ṣe kó tó dọ́dọ̀ wọn. Bọ́gbà tó dọ́dọ̀ wọn kò tí yẹn sí báyìí, still want to act, still want to do this thing, wọ́n dẹ̀ lẹ́yìn. So true bẹ́ẹ̀, mo mọ àná gbogbo àwọn tó wà lọ́dọ̀ ọmọ ọ̀gá mi tó wà lẹ́ ìfọ̀n tó kúlẹ̀ ọmọ ọ̀gá mi, tí n bá ti kó wọn ọmọ mi ni wọn, guys mi ni wọn, everybody wọn máa bẹ̀rù mi, àmì kíníkan wọn sọ pé kíníkan tí n bá dé everybody máa pa lọ́lọ́ ni, you got to do. So I always say do the right thing. So I always make them sit tight. So he's my brother, but I don't want to say much about him. But the only thing is that he is my brother, and I'm happy with what is happening to him today, because he worked for it, and the results came out. So I think he deserves the life he's living, and I still pray that may God still help him to go more. Ibi tí wọ́n rò pé kó lè dé kó débẹ̀, because ọmọ gidi ni. So ọ̀tọ̀ ni a lot of people ló gbára èèyàn jáde, a lot of people láti pàdé lójú ọ̀nà tó jẹ́ pé wọ́n jẹ́ stars, even tó jẹ́ pé àwọn tó jẹ́ set wa tó jẹ́ stars tó jẹ́ pé àwa ti kú fún wọn, àwa ti lára àwọn tó jẹ́ pé ó contribute sí life wọn, but kí ni response wọn lẹ́ni? Kí ni response wọn lẹ́ni? It's not about money. See, ìkan tí èèyàn máa jẹ títí dọjọ́ pé Ọlọ́run ti ṣe, whether little, whether ó pọ̀, whether everything ó pọ̀ àbókéré, Ọlọ́run ti ṣe fún yàn láti ilẹ̀. Ìwọ ni Saheed Òṣùpá ló máa ń fi kọrin ló fi sọ fún wa pé kíní kan pé kíní kan tó fẹ́ pé tó bá lẹ́nìkan jù ẹ lọ, ìwọ gan jù àwọn ẹnìkan lọ. O ti ń rí jẹ rí mu, àwẹ̀ kí ló fẹ́? Ó dẹ nítọ̀lẹ́rùn, àwẹ̀ kí ló fẹ́? Kò yé wá ohun tí ò sọnù, àárín ló wà. Tó bá lẹ́nìkan jù ẹ lọ jà àwọn ẹnìkan lọ. Ó ti ń rí jẹ rí mu, àwẹ̀ kí ló fẹ́? Òun rí náà rí lò, jọ̀wọ́ kí ló fẹ́? Kò yé wá ohun tí ò sọnù, àárín ló wà. Tó bá lẹ́nìkan jù ẹ lọ jà àwọn ẹnìkan lọ. So tó wọn kan bá jù ẹ lọ, ìwọ ogun ń ṣẹgbẹ́ àwọn èèyàn kan. That's right. So ó sì tún jẹ́ àwọn èèyàn kan lọ, so àárín ló wà. So a lot of people, so tí jẹ́ pé wọ́n ti gba èèyàn kọjá, àtobìnrin àtọkùnrin tí mo lè fọwọ́ sọ̀yà pé báyìí nínú industry wọ́n sọ wọ́n mọ̀, you don't need to talk, I don't need to mention names. There's a lot of them that they are out there, even though when they ask them some questions, báwo lè gbà tó ṣe kínní, báwo ló ṣe ṣe lè bẹ́ẹ̀ ṣe pẹ́lẹ́, they can't even mention, even kọ́kọ́ tí ẹ give. So but Olúwa ló ní glory, so that's my own. I will just do my own and I go. But the only thing na to be a successful man,
You cannot just say I'm a successful man. To be a successful man, you have to be able to point to some people that maybe you've influenced. I mean, maybe they can say, okay, this person, I grew up and this man taught me, this man gained some. So a lot of people that is again tí wọ́n rẹ̀ sí àbí tí wọ́n ti rí pé kí lórúkọ ẹ̀. But èmi ò ń sọ olówó, mi ò ń ṣe Davido, mi ò ń ṣe Wizkid, mi ò ń ṣe àbáwọn wo mo sì fẹ́ lọ nínú industry. But tọ́nà ti ṣe fún mi. I know. Nínú iṣẹ́ tá à ń ṣe yìí tí mo bá yí abaláwo ni mi lè jókòó pé mi ò so kò sẹ́ni kankan tí mo dúró de pé tó bá ṣe báyìí pé kí ni kan because Ọlọ́run ti tó fún mi. But the only thing is that a lot of them so nǹkan tí mo sọ pé mo love táwọn èèyàn máa rò pé bàbá Asake gbé lórí no gbogbo ilé ìtàn rí tán sọ pé kí ni jáde mi ò fẹ́ jáde even he forced me gbogbo àwọn little tán rí yẹn. Kini kan so mi ò fẹ́ so tó bá dé jẹun so how can you now pray so how can you now pray for that kind of person to come down. Yes now tó bá ń dá sí fún yín ó ń dá sí yín ó dẹ̀ ń gbé yín gẹ̀gẹ̀ ó ń gbé yín lárugẹ so why not. So it's so tó àwọn máa pẹ́ kini kan but we thank God. It's worth it kí and it's owó well. tẹ̀ Yeah. it's not about money it's not about anything it's not about pé kí ló kọ it's about kéèyàn lè wẹ̀yìn. Kó dẹ̀ rò pé kó jẹ́ pé ibi téèyàn ń lọ ó ti ń lọ lọ́dún débi kó wọ́n sọ pé jẹ́ kí n tẹ̀ wọ ẹ̀yìn wo because èèyàn ní láti máa wọ ẹ̀yìn yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan because àwọn tí ojú ń lọ tẹ́jọ́ wà lórí journey yẹn máa tẹ̀ wo bẹ̀. So he's a very nice guy he's a very good guy. Kó lóun ọba kó dẹ̀ máa gbé sókè sí. I don't know him in person but I really like him because mo fi pé wà very humble and nice as well. Bó ṣe wà yẹn in fact nígbà èèyàn ni mo kọ́kọ́ pàdé tó sọ fún mi pé was it not ID Kabasa ìjọ tó wà kọ́ rí ID Kabasa one on one like this they can also sọ mi ID Kabasa pé pé Asake pé kíni kan nice pé kíni kan inú ID Kabasa mi ì mọ̀ pé máa yẹ appreciate mi tó yẹn even mo ti ṣe graduation masters mi then as ID Kabasa posted me even I posted you on your graduation day pé kíni kankan but I didn't want to la lọ wo when you see when this man wrote about me I was shocked ní tí ẹ ti mi ò rí mi ọ̀sẹ̀ everything so just be doing whatever you are doing. Ọba sọ pé mi gbọ́n nǹkan tó sọ mí náà pé Asake tó bá fi wá sẹ́mi pàdé sàkàrà àtọ́lá mi Asake tó bá sọ̀rọ̀ mẹ́wàá báyìí àṣàbàdà méjì just tell me is that can money buy that. More than enough. Can money buy that? So what else do you need? I get you. So what else? What's more expected? What's the expect that you want? I get you. God will continue to bless him for us. Lágbára Ọlọ́run náà ní lọ́lẹ̀ ẹ̀yin náà tẹ́ wà lókè ẹ̀ ní lọ́lẹ̀ lágbára Ọlọ́run òkè lẹ́ máa lọ. Lastly, what has your story taught you? Kí ni ọ̀rọ̀ yín gangan ẹ̀kọ́ wo lẹ ti tara yín gangan kọ́? Follow your mind, don't relent. Follow your mind, follow your mind. You will always be and believe in yourself and don't stay positive always. Don't be negative even to yourself. So if you can, I can. If you can, I can. I can. So that's me. That's my spirit. If you can, I can. So you might do it even better than me. You might do it, but CB, I did it. Yes. You did it, and me I too. will do it. So. And I will do it, and I tried, and I got it. So instead of me to be jealous of you, like be your antagonist, like kima. Envy. No, so I would rather go, okay, let me to try this thing and do it in a way. So follow your mind. My journey taught me always be focused on your goals. Follow your mind. Don't relent. Don't go back. Go there. No matter how rough the road may be, you will get there one day. I agree. My director just signaled this to me. I said, ask him what is his relationship with Saheed Osupa. I'm honestly expecting him on this show. So what's your
relationship with Alhaji Saheed Osupa? Alhaji is everything to me. Alhaji is my brother, is my friend, is someone I respect so much. I love him dearly. Me, I love his wisdom. So, because I don't just like people, I don't just work with people. I just why in my life I want to move close more. Before I will close to you, like before I will get closer to you, at least I will have seen something that's special in you. Something that I can say maybe emulate, something that can be, like when we are talking about Funsho Adeolu now. Funsho Adeolu is my brother. Funsho Adeolu senior me. As in senior me. Senior one. So no any of my friend Timule Funlaye láti rí Funsho Adeolu fin. No, ni díẹ̀. Because the way party meet, we yàtọ̀ bó olúkálùkù sí máa meet. When party meet, but we've gone so far to ká tó mọ kí tó mọ pé alàgbáyé sí tún ṣe kéne. But this man loved, as in with everything all his life. This Funsho Adeolu. It's not that if for me it's pé bí mo ti jẹ́ illiterate yẹn tí mo dey say everything. But he always just say something that he always like the way I do my things, even packaging. Like tí mo sí studio tí mo sí kíni edit studio máa pé kò so ṣe ó máa ṣe nǹkan tó jẹ́ graduate mi gan wá kàn sí gbogbo kí ló fẹ́ ṣe báyìí. So that is likewise like Alhaji said. So I move with the people that I know that even in some things you might have it more than me. You might have it more than me. Mo wà lè máa lè pé fúnra mi kì í ṣe pé bóyá ìwé ló máa sọ èmi mo mọ nǹkan tí mo sọ. So I work with the people that can say that thing will reflect in me, say my personal something. You know that something came out by. So Saheed Osupa, before we even say anything, you know his wisdom, you know everything. God. People might be seeing what people are seeing is through this. This man is not a bad person. It's not. This is now they are the people are realizing that kind of thing. People are getting to know him better. That's the word. They are getting to know him better now. But then let me say it more like Alhaji. Firstly, na me kọ́kọ́ like didirin na en tó bá slow, tó bá didirin tó pé wọ́n máa pé tutu, ó ṣe wọ́n máa fi ọ̀bọ lọ. Mi boko ma ráyé, wọ́n máa even wọ́n á tún gun orí ẹ̀. So and Osupa will not do like snake. He won't do like a snake or chameleon. Sneaky. He's not sneaky. He's not someone like ó máa rí black, ó máa pè ní red. No. Tó bá ṣe, ó máa jẹ́ kó máa pé ó ṣe mí. Kò ní fi sínú kò ní rẹ́rìn fún ẹ pé ó bá dé wọn wá rí pé kò tó ṣe làlá tí wá wọlé ńsìn. Báwo ni làlá? Ṣé wàá kíní kan? Mo wá kúrò ńbẹ̀ tán wá sọ pé idiot ni làlá. Mo dẹ̀ máa treat fọ́kọ̀ ọ̀bẹ. Mo sọ kíní no. Bó ṣe ń wọlé yẹn náà ló ti máa jẹ́ kó mọ̀. So they take me as everything. Ẹni tí mo dẹ̀ rí tó náà reciprocate sí irúfẹ́ tí mo ní sí. When I'm close with anybody, if me close mọ́ pẹ̀lú owó ẹ̀, me close mọ́ pẹ̀lú ipò ẹ̀, me close mọ́ pẹ̀lú anything, mo close mọ́ pẹ̀lú personality ẹ̀. I love his personality. He's someone that's straightforward person, and the wisdom is there. And he knows he cannot joke with. He said, "Ma ba try, ma ba lóru lọ́sàn anything," and that is me. So we have almost the something same in common. We have something in common, almost or whatever, everything. Wow. No man, so some people mama remember mari ni kini agbo so pa le mari mi lórí kini le mari kini kan so pa, but I can go an extra mile for him, and he can also go on extra mile for me. Wow. Alhaji ma so anything o ti late before ní ibi tí mo ní bakery mi wà ní Israel ibi kò so ṣe bread yẹn àwọn àdúgbò yẹn mo máa ń gbé Alhaji wa ń gbà kan ní 25 time December 25 yeah tí 24/25 tí iṣẹ́ wọn máa ń boost gan ó máa wá ó ní yẹ kí táwọn manager gan lọ gba èrè sí ọjọ́ yẹn ẹ ti mọ̀ pé mo máa present Alhaji wọ́n tó wá gbà làgùdà ní tọ̀dọ̀ wa láyé tòrò wọ́n lọ gbà sí Jẹ̀ṣà àwọn yẹn ti ta bánà síbẹ̀ wọ́n dẹ̀ ti gbowó àwọn manager ti gbowó. Do you know what? Osupa ńlá sí tó mo wá lọ bá wọn ní Ìbàdàn ní ó kọ̀la níbi tí wọ́n ti ń play
èmi àti manager wọn fa wà ládùú sí pé ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn ẹ mọ̀ pé kíní kan báyìí sọ Alájí dẹ́n play lọ́wọ́ níbi bẹ́ẹ̀ ó ní láti fi máìkì lọ́kàn náà sí backstage ni kò tó sí wá mo bá sórí stage mo pé kí ni problem mo ní bálò ni wọ́n sì máa gba kí ló kẹ́ ó lọ sórí stage ó kọ́ni ẹ lọ so wọ́n á pò lórí stage báyìí àbọ̀sí báyìí pò lórí báyìí ibi kí ni speaker tó rí inú tí bí ó wá bá mi nìyẹn Alájí wọ́ mi lásán ni gbùrù àríta wọ́n bọ̀ sínú mọ́tò mo máa sọ fẹ́ o tó ọmọ lágídí ẹ̀ tó lágídí tó náà pè ní ọgbẹ́ ìlà lágídí ọmọdé tó lẹ́yà so pàtà dénú hòtẹ́ fi wọ́n lẹ̀ bọ̀dá láti ló máa lọ play òun náà já wá fi wọ́n lẹ̀. ṣé bọ́dá láti ló padà lọ play fún wa. ó ní bọ̀dá láti òun náà ó kọ́ ọ́lá lórúkọ ẹ̀ jẹ́ òun náà já wá òun ló máa play fi wọ́n lẹ̀ fi lẹ̀. ṣé wọn tó sọ fún wọn ọmọ yàtọ̀ láàrin sáyidì àti bọ́dá láti. so you just think like orúkọ máa ń jókì ni o ṣé olórin lè fi owó ṣeré àbí kọ́nà ti gba owó wọ́n ti àmọ́jà ti gbowó rẹ̀ di you know what the time of band ṣe àmọ́jà ṣe so ìjọ yẹn wọ́n dẹ̀ seize gbogbo band because àwọn náà control band wọ́n dẹ̀ seize gbogbo ọmọ eré no àwọn band pé wọ́n láṣẹ lórí àwọn boys àwọn náà pàṣẹ wọ́n dẹ̀ ní ó ti rẹ̀ wọ́n pé ó yẹ kàn sinmi níjọ yẹn ọlọ́run you know what Òṣùpá did okay Òṣùpá dẹ̀ sọ fún mi pé lálá gbọ́ kíni má lágídí má láyé kankan lágídí fi wọ́n lẹ̀ ó dẹ̀ gbé kíni ó ní mo láṣẹ lórí kòkòrò lè tó ń gbé ni ó ní mo láṣẹ lórí kòkòrò fi gbogbo báàlù yìí kú lẹ̀ ó dẹ̀ gbé fóònù lẹ́gbẹ̀ẹ́ mi kòkòrò ọmọ ọ̀dọ̀ Kòsósì Lágùdà àwọn play bẹ́ẹ̀ bọ̀ lọ́la bọ̀ wá bá mi Lágùdà tó bá ti dàárọ̀ wá bá mi ní kíní ilé tó bá ti dàárọ̀ wá bá mi nílé. ìyẹn sì pé wọ́n tún gbé ìyẹn rẹ̀ ó dẹ̀ tún gbé kọ́ sàrídọ́tù ṣe kí ni play mo lẹ́ni lọ́la ó ní play ọ̀sán láwọn ni àní play ọ̀sán ẹ̀ ní play alẹ́ ok gbogbo báńdì ẹ̀ wọ́n máa play fún mi lọ́dọ̀ Kòsósì Lágùdà. so Alájì nígbà tó sàrídọ́tù ní play ọ̀sán wọ́n á sọ fún pé gbogbo àwọn báńdì ẹ̀ tó máa ti play tán lọ́sàn-án màmá bọ̀ kí wọ́n máa bọ̀ lágùn àwọn dẹ́ẹ̀dẹ́mọ̀ sàrídọ́tù dẹ́ẹ̀mọ̀ bíi ọ̀dọ́ wa tá a ti máa ṣe kíní yẹn ifun gbogbo àdúgbò ti dàrú gbogbo àwọn yẹn sọ pé ojú máa tì í lẹ́yìn so ẹ̀mọ̀ pé àdúgbò wò tún jìnnà síra àwọn ibi tán tabana ẹ̀sẹ̀ láàrin ọjà Àjẹsà ni Alájì wa pè mí pé kí n má wọlé kí n tó wá gbá wọn ìjọ tó wá lọ rápò pé ìjọ yẹn bí barista tún lọ ìjọ yẹn ni wọ́n kó barista dé so ìjọ yẹn náà wá gbé gbogbo barista dé so Alájì sọ pé a lọ sí barista a lọ sí everything Alájì ni má wọrí o tí àjẹ máa lọ lé because àwọn manager wọn fi wọ́n lẹ̀ wọ́n ní bá a ṣe kúrò lọ́dọ̀ ní sọ̀rọ̀ báyìí tá a lọ sọ ìwọ máa wọrí kí n sá máa wọrí abináná ń gbígbà pé àwọn ń lọlé kí n máa wo kí n communicate tí n bá ti fẹ́ gbá wọn kí n fi wọ́n lélẹ̀ o kàn bá máa lọlé wọn kí n sá fi wọ́n lélẹ̀ bọ́ kí n táìmù wọn ni pé bọ́ àwọn ò ní kọrin ju 2 hours lọ mo ní no problem nígbà tó di tí mo ti rò pé tó time 1 hour tó kẹ́ mo ń wò pé mi mọ̀ wà látàfà before kìíní so 1 hour to the time bíi 2 ló yẹ kí n gbé wọn wọlé mo kàn lọ níbi 1 bíi 1:15 òru mo ṣe pàlájì ni pé mo bá lè má bọ̀ so gbogbo àwọn mánéjà yẹ pé kíní kankan wọ́n wà níbi ọ́fíìsì wọn lọ so mi páàkì mọ́tò dé kí n lọ́lájì ni kí n má páàkì mọ́tò dé wẹ́ tí ọ̀rẹ́ mi wà nínú mọ́tò so mo ṣe wọnú compound tí mo ti wọnú ibẹ̀ mọ́tò Alájì mo ti wọlé aṣọ tí ó wọ̀ at everything ṣòkòtò nìkan ló wà ní Alájì àti bàtà bàlájì ti kó mọ́ra ni bí mo ti níyì ti páàkì sẹ́nu géètì Alájì kó sínú kílódé lọ wọ́n kárí mọ́tò àwọn yẹn tó ti jọ́sọ̀ kárí mọ́tò tó dé bùú lẹ́gẹ̀ẹ́ mọ́tò lọ kárí mọ́tò ti lẹ́gẹ̀ẹ́ aláyé ti dé Àgùdà àwọn bad boys di Sàrídọ́tù ti wà ń bẹ̀ and he played gbogbo àdúgbò wa dàrú njọ yẹn ni pé pé kíní kankan ọ̀yà tẹ́ mi. So that kind of person, it's not. That's why I said it is not about money. So I choose people that I move with. Yeah. And also I can go to extra mile, do the same thing. I've done it several times, more than twice, more than kíní kankan. So I mean love ẹ pẹ̀lú owó ẹ.
mi love ẹ pẹ̀lú pọ̀ ẹ mo love ẹ pé mo gbádùn ẹ mo bẹ̀ ṣe ìwọ náà lè love me mo fi reciprocate so kájọ ṣe nǹkan so Saheed Osupa is everything. To you. God bless him. Alaji me, I love you. You're a very good man. And I just respect him. He's blessed. Ọkàn ṣe gbogbo èèyàn lọ́lọ́run fún nírú ọgbọ́n yẹn. Ọlọ́run bless wọn gan. You can't sit with him and not learn something. Ó ti kọ orin tí ó ṣẹlẹ̀ bí ọ̀rọ̀ Barrister lọ́rọ̀ Alhaji kọ orin tí ó ṣẹlẹ̀ in the next 20 years ilé láti for the past 25 years ago ó ti kọ. God bless him. So whatever tó bá ń ṣẹlẹ̀ wọ́n kàn máa mú àwọn ẹ máa rí mú nínú ẹ̀. so tẹ máa fi máa jẹ nǹkan tó ṣẹlẹ̀ this time just like a Barrister. Ọlọ́run ṣeun mo rí wọn ò ní dàrú ọpọlọ wọn ò ní kú wọn máa pẹ́pẹ́pẹ́pẹ́ fún wa lágbára Ọlọ́run and fún Shitu fún Ṣadéolú is my blood brother. That man has been there for me from the time I got into the industry. So I don't take him for granted at all. In fact, he was even one of the people that was telling me that she was pé kò sóṣì now. Because I'm sure he's going to be very happy when he sees you on the show. Yeah. So lastly, I would just want you to advise the youth out there, tell them something, encourage them. In fact, and even parents, things have really changed. Gen Z, I will tell them that God creates people, he now creates Gen Z. Yes. That one lot especially so please I just wanted to encourage them. Well, because we just have to say it, we just have to say it a little bit, because no matter how long we talk and no matter how listen, but who we listen, but at the same time we just have to say it. Just look at yourself, always have goals, always have plan, even for tomorrow that's has not even come at all, but you just say, what will happen to me tomorrow? So if you can plan for tomorrow, you can plan for next year, how it's going to look like. So plan your life. There's no way you don't have any plan, and you just want, even the house, if there's no foundation, the house cannot stand. So if you don't have plan, you cannot make any meaningful movement. Yeah. So tomorrow is your future. So that's why you need to plan. So if you don't plan for tomorrow, that means you don't have any plan for your future. So be focused. Believe in yourself. Forget about, when I see some people, some Jay-Z, young people misbehaving like this, but I still have a hope that some people, these people, when they get to a certain level, you will regain your. It's just like maybe unconsciously you might be do something like I don't know, but you get to a certain time that you'll be conscious of yourself. You will realize that what I've been doing, I don't think is good. I don't think it's right. But some people will not have the opportunity to reconnect again, to come back to their memory, or to So they'll just be doing it. But just try. Don't follow anybody. I work with smoker. I don't smoke. I move with smoker. I move with drunkards. I move with the only thing is that. So you're not going to man back down. It is not. No. It is you. That is, you really want to eat that shit before, but if not, you can't. You just be going. I don't see anybody that is smoke like maybe I will hate the person. No, because I have a lot of people that even one smoky, one day ni opolo, which is when they talk like this, no, someone is talking. When they move and they are successful in anything they are doing, their business and everything, no. So don't be saying this, don't give an excuse. You can be a guy, you can be a smoker, you can be something. That does not mean that you lost your mind. That's right. Don't lose your mind. Because it's a time, it's a phase. The phase now you are doing it, you still come to some certain level, you still get you might not be able to get it right again. So be focused, believe in yourself, and do everything at your own pace. Don't do a race. Don't compete with anybody. Move with your life. So that's all.
That would God be bless simple. you, sir. Thank you so much. I'm sure you've learned something today from his story. See how far he has come from that background, from somebody just having a desire and is able to achieve it. He's still doing it, he's still there, and God will continue to empower him. I'm just telling you, no matter the situation that you find yourself, no matter where you are from, you can achieve those goals. I lost admission so many times. I could not go to school. I could not do a lot of things. There was no means. But today, I am where I am today because God helped me. And then I stay focused on my dreams. You can do that too. It might not look like it. You might not even look like it now. But I tell you, with God on your side, with you being determined on what you want, you will achieve them by God's grace. Thank you for watching, sir. I would like to say a very big thank you to you for coming. I have this small cash gift for you. It's small, though, but at least for your fuel. And then, Èmi ò ká o. ṣé bí ẹ má kà ń bí sá? Èmi ò ká Má o gé ilé. dànù ẹ kà. Irọ́ mi ní fisita. Ẹ ṣàfẹ́ káwọn èèyàn yẹ̀yẹ́ mi ṣá. Irọ́. Èmi má gé dànù ẹ má wọlé. Ṣé máa gbélé lọ́wọ́ mi kẹ́ máa bá sí lọ? Wàláì Maggie, wàláì, I didn't expect this. It's although I will just say àjẹmọ́nú kan sọ pé àwọn Ọ̀yọ́ sọ pé ó jẹ ọmọ. Oúnjẹ ọmọ ni. Wọ́n máa sọ because I won't lie to you, I respect you so much. Thank you, sir. As in so much. If I just look back from way back in your car, there, and you are someone that's because you don't look others to do your things. Yes. You do your things the way, and you don't follow crowd. You don't do anything. You are just there, and you still remain there, and you've been there, and God still with you. And not just they cannot talk about Biola Adebayo now, and they will say, I'm telling you why. But about 80 something, you know, you are both even something like Tojuelo. So because I'm sure 80 something, you will get 80 something. Once you will be even 80 at Otito, the 20 yoku will go sini. Bó sì lè máa ṣe tó nígbà tó ẹni tó ń question Ọlọ́run, so báwo ni o ṣe báwo ni so ìgbà tó Ọlọ́run bá fi lè jẹ́ pé wọ́n lè question, so báwo ni wọ́n ti fẹ́ jẹ́ 100. Yeah, I know. So God will continue to bless you. Amen. I really appreciate this owó yìí màá na sínú màá Ọlọ́run Every jamala. Ọlọ́run. And this is also for you to say thank you Okay. for coming on the show. Thank you very much, and I really appreciate Talk to B. You mean it's not about interview, because when you started, people think it's all about the interview, talk about the people's story, talk about, but you take it to another level. Like now you are touching people's lives. Yeah. People's lives. You are touching it, and everybody, because it's what you are doing is amazing. You might not know yourself. Thank you, sir. You might know, but you don't know. Some people, they cannot go without, because it's not about they want to listen to what Lala wanted to say, no, alone. But what are the people that they don't know at all? If you are bringing stars, but you are the people they don't know at all. They are in problem, serious problem. And through you, God saved their lives. Thank God. So God will continue to be with you. Amen. And whatever that is good, or the prayer that you've been begging God, or whatever you have been begging God, you have been requesting your request from God, the silent one and the louder one, God will do it. Amen. And by God's grace, I had to magburu ayo. Ami, sir. Thank you so much, sir. You're I welcome. appreciate you. All right, guys, this is where I'll be drawing the curtains. This is where I'll be saying goodbye. I am happy that he came on the show, because I just knew it that you're going to learn something today, and I'm sure you did learn. Till I come your way, same time next week on the same channel. Do not forget, in whatever thing you're doing, put God first, be determined, and stay focused. My name is Dr. Biola Adebayo Akinrinde. I see you next week. Till then, keep smiling and make sure you put a smile on someone's face. I love you, and God bless you. Bye.
Talk to be, share your experience.